ẹ mọ̀ kúlé o ẹ kúlé lọ́dẹ̀dẹ̀ yìí o sálàáfíà ni mo bá yín àlàáfíà náà ni mo fi yín lẹ̀ lánàá àlàáfíà náà mo gbọ́dọ̀ bá yín torí àlàáfíà wa ò ní di fíafíà torí ọlọ́run ọwọ́ ọlọ́run làlàáfíà wa wà nínú ìròyìn ọlọ́mọ ilé ọlọ́mọ ìlú ọlọ́mọ orílẹ̀-èdè ẹ mọ̀ wò pé ibo lè fín ti yọ sẹ́ ń dáná búrẹ́dì ń bí ni àti yan póòpù o ọmọ Amẹ́ríkà ó ní póòpù wa mo wá ń wò pé àjọwò sì ni Ọ̀gbẹ́ni Trump tó wọṣọ bí aṣọ póòpù táwọn èèyàn ń bú tán ní kiri kan mo ní ilé ìkó yìí sọ̀rọ̀ èébú tó wù ló fẹ́ ẹ wá rí báyìí ọwọ́ ọmọ Amẹ́ríkà ló pàpà já sí ọwọ́ ọmọ Amẹ́ríkà ló já sí nígbà tá a kọ́kọ́ rí èéfín dúdú náà lẹ̀ ń wò yìí o the new pope yín rè pápá rè bóyá òyìnbó ní pope àwọn ọ̀sọ̀ àti èèyàn dúdú lárùpọ̀n mú tẹ́lẹ̀ atakọ̀yìn sí rẹ̀ àtiwájú gbogbo ẹ̀ lárí ó pélé èèyàn ọkùnrin ládàá ṣé ẹ rí ọ̀rọ̀ èéfín tẹ́ ẹ kọ́kọ́ rí kì í ṣe iléeṣẹ́ búrẹ́dì o wọ́n sì máa ṣe nù ó wà symbolic tọ́ba ni ó wà symbolic àpẹẹrẹ ni láti bí ìjẹta báyìí èéfín dúdú là ń rí èéfín dúdú ìtumọ̀ ẹ̀ ni pé báwọn èèyàn bá ti àwọn èèyàn tó síta lọ rẹpẹtẹ báwọn èèyàn bá ti rí èéfín dúdú báyìí ó túmọ̀ sí wípé wọn àti ìyàn póòpù nù nínú gbogbo àwọn tán kójọ àwọn cardinals jọba ẹni pé wọ́n náà wọ 133 àbí 130 wọ́n ní wọ́n sáà ń gbìyànjú àti yànyàn náà ni pàbò ní ń já sí pàbò ní ń já sí ṣùgbọ́n àṣẹwáṣẹyìn bọ̀ wọ́n ní ọmọ Amẹ́ríkà ló jẹ póòpù báyìí yóò ń bọ̀ ní Róòmù ń bọ̀ ní Vatican yóò wà múlé síbẹ̀ ó ti dára wa nù ẹ wá wo ìbáṣepọ̀ tó mọ́yán tó múnádóko láàrin Amẹ́ríkà àti Italy báyìí bẹ́ẹ̀ tí mo ti rí Meloni tó jẹ́ prime minister wa tí ń lọ tí ń bọ̀ bí ilẹ̀kẹ̀ẹ́dì àjọṣepọ̀ tí ń ṣe wọléwọ̀de pẹ̀lú ọ̀gbẹ́ni Elon Musk bó ti mọ̀ pé àjọṣepọ̀ àwọn àti Amẹ́ríkà àwọn àti Amẹ́ríkà yóò múnádóko yóò mọ̀yán lórí ó dá o congratulations ẹ kọ́kọ́ kí èmi náà kú oríire tó àwa la ní póòpù kí mi adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o wèrò rẹpẹtẹ flag wa náà ń juwọ́ sí a ọmọ Amẹ́ríkà ti di ọmọ ta lónìí ó dá o ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sínú ìròyìn tó ní o àròjọ mùsùlùkùn ẹ jẹ́ àmọ́ náà ń bẹ̀ kọ̀ọ̀kan ní báyìí ẹgbẹ́ wa mú yín tọ̀ ilé kan ní ilẹ̀ Haúsá wọ́n ní ọmọ Haúsá kan Dérìbè ló kọ rẹ̀ olówó ni àwọn ogún tó filẹ̀ fáwọn ọmọ àtọmọ ọmọ rèé o gbogbo mọ́tò ayé ìgbà náà mo rí Chevrolet eléyìí tí wọ́n ṣe bí ẹni pé máa fò eléyìí tí mo ṣe bí ẹni tí mo jó gbogbo ẹ̀ ni mo rí ń bẹ̀ mẹ́sì ọlọ́yẹ́ àwọn ọkọ̀ dẹ̀nkù ayé ìgbà náà tó jẹ́ pé olówó ló lè ní C-class kan náà wọ́n pe lẹ́yìn ìgbà náà gbogbo mọ́tò tán bá nínú ilé rẹ̀ rí o ó sì ti lọ́n tiẹ̀ yóò ti jẹrà mọ́tò tó filẹ̀ gan ò tí ì jẹrà ẹ bá ń pe dínú mi láàyè ẹ bá ń pe gbogbo àwọn olórí yín pátápátá kọ́lọ̀ ń jẹ́ kán lè rori kán fi sọgbọ́n àtẹnu àbùkù lu ẹni tó ti kú yìí o bóun ṣe lo ìgbésí ayé rẹ̀ rí o bóun náà bá ń wẹ̀yìn wò yóò mọ̀ wò pé gbogbo tó ń jìyà jìṣẹ́ lé lórí tó ń sáré kiri tó ń láàgùn tó ń fẹ́ para àwọn lé lórí àti ilé àti mọ́tò ẹsẹ̀ mẹ́fà jáyé ilé ayé yìí ńtọ́ tẹ́yẹ bá jẹlẹ̀ yóò gbè fò irú eléyìí ní ìsìn ò lè jẹ́ ó rí pé kò gbé fò kò bá wọnú sáré bí góòlù gan bá sí góòlù mọ́ a gbọ́ pé wọ́n ti ń wú òkú ní ìsìn tán ti ń gé ọwọ́ òkú gé ẹsẹ̀ òkú dànù tán yọ góòlù ẹ bá ń pe dínú ẹ̀yìn ní mọ́ kó mọ́tò òjọ́ tí mọ́ kó wọ ẹjọ́ ilé ayé ilé asán wọ́n ra ọjọ́ ọ̀la fún ìran ọmọ wọn ọjọ́ ọ̀la tó yẹ kán rà fún wọn wípé yes ẹ mọ̀ rí ń dé bá wọ́n rà fún wọn wọ́n kàn fi ń kó ọrọ̀ ọjọ́ ṣùgbọ́n ò lè sọ irú owó tí arákùnrin ní o bóyá ó fi díẹ̀ ra ọjọ́ ọ̀la fún ọmọ ṣùgbọ́n gbogbo àwọn olówó Áfíríkà bọ́n ṣe máa ṣeré o ìmíì gan wọ́n máa ń fìyà jẹ mẹ̀kúnnù irú eléyìí ní ìsìn ká ní wọ́n ti kó owó kínní fún mẹ̀kúnnù èyí tí ó tà tí ó fi soríire èyí tí ó fi ṣe dáńfó àbí táksìsì ni ọkọ̀ aṣẹ́wó yóò fi ṣe ẹ̀wọ̀ owó rẹ̀ báyìí ẹ̀ ṣe bàjẹ́ lẹ́bàá nígbà tó tún wáá kú tán ṣé kò léèyàn gidi lẹ́yìn tó lè lo àwọn kìíní kò lẹ́bí tí ń tòsí wàhálà àwọn ènìyàn o láwọn olówó yẹn o ó tẹ́ wọn lọ́rùn kí nǹkan bàjẹ́ lójú ayé wọn báyìí
kó bàjẹ́ kó jẹrà ńlẹ̀ ju kan fi tọrẹ. ó rà nígbà ìjà dọ́dọ̀ Akpabio níbi tó ti ń dáhùn sí ọ̀rọ̀ ó ń fèsì sí ọ̀rọ̀ tí Peter Obi sọ lánàá tó sọ wípé the labour of our heroes past pé ó ti já sófo ó ti já sásán pé wọ́n ti wéèsì ẹ̀ wọ́n ti fi tàfàlà àwọn olórí Nàìjíríà pé kọ́mọ́sì fi ojú pé òun ba orúkọ Nàìjíríà jẹ́ òun ò di mákẹ́ẹ̀tì Nàìjíríà o pé bóun ṣe wà òun gangan lòun gbé value Nàìjíríà tó ń gbé sórí káàkiri àgbáyé ẹjẹ́ wá gbé sí ti Akpabio tó fún ọ̀rọ̀ pọ̀ tí Akpabio fẹ́ sọ lónìí onú àkójọpọ̀ ròyìn ó tún ti sá Senator Natasha níwèé ìpẹ̀jọ́ mi ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ èsì tó fún Peter Obi náà. And yet, when somebody makes a statement that the labors of our heroes past are in vain, I beg to disagree. Let our brother Peter Obi show leadership like Edwin Clark did by resolving first the crisis in the Labour Party. For a man who wants to run Nigeria, you have one of the smallest parties in Nigeria, and you cannot even resolve the crisis in that Labour Party. Is it the crisis of Boko Haram that you will come and resolve in Nigeria? I would like us to be known for what we did when we had the opportunities. As I speak now, I can tell you about the dualized thoroughfares in my state. I can tell about the flyovers in my state. I can tell about the best international hospital in my state. I can tell about the monuments of government houses that are built, both for the governor and deputy. I'm one of the best digitalized governor's office in Nigeria. I can tell you about the best international stadium in West Africa. I can tell you about the free and compulsory education that I did for all Nigerians. I can tell you about the unity I brought in religion by sponsoring over 5,800 Muslims to the Holy Land and over 12 to 15,000 Christians to Rome and to Jerusalem. But then, those who are aspiring as presidential candidates and trying to cause division with their mouths, using the social media, tell them to resolve the small crisis in the smallest party they have in Nigeria first, before they come to talk about the larger Nigeria. But for the social media, it is unregulated. I wish you luck as you have a field day. I'm saying this because this is what Edwin Clark would have advised if he were alive. So I've started to speak his voice. May his own rest in pepper. ṣùgbọ́n oríṣiríṣi gbàgbọ́n làwọn tí obedient náà ti ń fún o wọ́n ní ó tiẹ̀ tún wá ń lanu pàgà pé ó ń sọ wípé àwọn ní the best international hospital ní best international hospital ní ààrẹ yín ń lọ outside Nigeria pé irú kí leléyìí táwọn ará bíi wọn sọ wọ́n rò pé àwọn èèyàn mọ̀ fact ni ó ń jó welewelewele wọ́n ní Obi ò parọ́ gbogbo ìlàkàkà gbogbo àwọn tó dá Nàìjíríà lẹ̀ gbogbo ẹ̀ lẹ́ti waste lẹ́ti bàjẹ́ wọ́n gbìyànjú láti so Nàìjíríà pọ̀ ẹ wo bí tẹ́ bá Nàìjíríà dé. ẹ jẹ́ kó bẹ́ẹ̀ jẹ́ àdọ́dọ̀ ààrẹ Tinubu ní Anambra àwọn náà kàn sí Anambra láwọn èèyàn bá ganu sí Mike náà bá ní náwa papa bidi wọ́n ti ṣèǹjì orin wọ́n ti kọrin gidi fáàrẹ o lóòótọ́ wọ́n kọ́ láti fi wọ́ ìyàwó wọn lẹ̀ ṣùgbọ́n wọ́n ti kọ́ láti fi họ́nà ààrẹ Tinubu. From Anambra here. Thank you very much. Inú ààrẹ náà dùn wọ́n ní thank you very much wọ́n lè ẹsẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀ èmi ti rò pé wọ́n á kọ your mandate bóyá máa fi sí ni àbí ká tún lo fọ́nrán arákùnrin tó ń sọ wípé Tinubu ò mọ̀ bá sí ẹ jẹ́ àdọ́dọ̀ àwọn ará bíi ti elevator ha. ẹ pọ̀ sí ẹ̀ try lo gbogbo ẹgbẹ́ díẹ̀ ọkọ̀ sí tó ẹgbẹ́ Jésù. a ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé orí kó wọn yọ wọ́n láàgùn bọ̀lọ̀bọ̀lọ̀ báyìí jáde ni a sì dúpẹ́ pé elevator ò já nítorí mọ́ jábẹ́rò bá ti pọ̀ jù mbẹ́ bí èèyàn bá ti pẹ́ jù mbẹ́ ẹ rí i pé wọ́n pọ̀ mbẹ́ wọ́n fi agbára tí ooru ti mú wọn kò sí èsì ńbẹ àwọn ní kò sí èsì bó lèsì ó sì wà ńbẹ ṣùgbọ́n mi ò mọ hòtẹ́ẹ̀lì yìí ó fẹ́ jọ hòtẹ́ẹ̀lì olówó ńlá kan ṣùgbọ́n aṣáàdúpẹ́ orí kó wọn yọ o. Don't fight.
Don't fight. Don't fight. Give them cold water. Look at that. She can't say again. Sit. Suffocating. There wasn't oxygen. No oxygen, no AC. I had to put the baby up to the thing. Maurice, you're going to go to the Jawale. They pull out the baby from the top. Look at the other one. Let the poor breathe. And then Senator Mustafa has seconded that the poor should breathe. Those who are in support of the additional prayer that the poor should be allowed to breathe, say aye. And those who are against, say nay. The ayes have it, the poor must be allowed to breathe. ọ̀gá o mi ò tiẹ̀ gbọ́ slogan yẹn mọ́ ó ti pẹ́ fídíò yìí kì í ṣe tìsín yìí o kì í ṣe tuntun o ṣùgbọ́n apàtún fẹ́ fi ránra wa létí ni ẹ wò bọ́n ṣe ń fi àwọn aláìní pa ṣáyó ó mọ̀ ga ẹja gbọ́ lẹ́nu Rufai. I don't know what is so funny about a bunch of guys that got 70 billion while others didn't get anything. And I don't know what's funny about a bunch of guys that are constantly fleece this country with everything they have or this country has to give to them. And I don't know what's funny about a bunch of guys that just sit up there, earn big fat salaries that they don't know how much, or they can't even state how much, and they collect over 100 and something billion every year to run a bunch of less than 500 guys. And they sit down there and mock the poor people of this country that they steal from every single day. So I don't know what's funny about that. I mean, it's just reflective of the insensitivity of this bunch of guys. They have fat over bloated pockets with their fat barbarigas and regalias, and they laugh at the insensitivity of the pain of Nigerians. But I've got news for them. If only they know how many people have been sacked this week alone because companies can't afford to pay them increased salaries. If only they know how many people that have now packed their cars and trekked the streets of Lagos. If only they know how many people that they don't know where their next meal is going to come from. If only they know how many people that because they cannot get Forex, their businesses can't move forward again. If only they know the pain the people are suffering, people that can't pay for their medical bills in this country. They would not be making such very, very funny jokes about the poverty and the plight of people. Only to think they are there to represent you and I. Really, senators, let us breathe. It's not funny. kò fọ́ọ̀nì rárá kì í ṣe àwàdà ṣùgbọ́n púọ̀ náà ṣé wọ́n nífẹ̀ẹ́ aninilára wọn sá náà kọ́ náà ń kọrin kínní fún wọn abẹ́ ẹ̀gbọ́ Nayo bàbá bìdí sí ara àwọn púọ̀ ló lè kọ́ orin yẹn ó lè já kó ń bẹ́ o àwọn tá a fi hàn yín ó ní àwọn òbí tí wọ́n bí ọmọ 9 tó sì yè pérégedé adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àkànní ká fi hàn yín ni pé kéèyàn sì bí ọmọ 9 dáalẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo ni o kì í ṣe èèyàn bíbejì èèyàn bíbẹ̀ta o n ò mọ tán wá pé ìbẹ̀sàn náà là á pé adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nǹkan kan ò sí àwọn ọmọ yẹn o Ọlọ́run gbà wọ́n tọ́ wọ́n sì ti pé ọmọ ọdún 4 ní May 4. Hello, good morning. Good morning. What's your name? My name is my name. What's your name? Excuse me, pretty lady. What's your name? My name is my name. You look very pretty. How old are you? You look like you're 20. Are you 20? No, I'm 16. Oh, you are so young. Wow. Oh my goodness. Sweet 16. I have a husband for you. Are you ready to get married? I'm not up to. You're not up to. Oh my God. Oh. ìyá yẹn salvage answer reply yẹn lágbára mo láìbọn sí down ṣùgbọ́n mo fẹ́ fi beauty wọn hàn yín ni gbogbo ẹ̀yin mọ̀mọ́ wa bàbá wa bẹ́ẹ̀ ṣe beauty dalẹ́ rèé báwa náà ó ṣe beauty tẹ̀lé yín rèé àwa tá à ń gbẹ́sẹ̀ pọ̀n tẹ̀lé yín lẹ́yìn á beauty ẹ̀ wòyá ẹ̀ wọ́n beauty ní nígbà tán wà lóge gan o we celebrate you àmọ́ wọn o ṣùgbọ́n kò dìgbà tá a bá mọ̀ wọn ká tó celebrate àgbàlagbà ń bí a fi grace wọn tọrọ Ọlọ́run ó jẹ́ kí gbogbo wa dàgbà àdògbò láṣẹ Ọlọ́run Èdùmàrè. She's so beautiful. Yes, she is. ẹ tọ́jú arúgbó yín o ẹ tọ́jú gbogbo àwọn arúgbó yín ẹ mọ́ dúró de gọ́ọ̀mẹ̀ntì o. You see, Traore has become a hero to Professor. I and him will drink coffee about Traore. But he's doing 2 good things. That he becomes an international icon. A young guy, younger than many of us. Traore has changed the price of uranium. France was buying uranium from Burkina Faso for $1 billion every year. He stopped the French to buy his uranium. Today, Burkina Faso is making 85 billion from the same resource. We are selling uranium here. We have no nuclear power. We are just talking, everything is nuclear. We are just selling. Whether the Chinese are paying us the best price or not, we don't know. We are also afraid. What if they walk out of this deal? But Traore, a young man, a soldier, has changed his country. That's why Traore is now building up factories, processing plants of agro-processing, because he has resources. We have these resources. When we say some of these things must not be said in the open, but let's drink coffee and talk about the future of our country.
we don't listen to one another. So, Foreign Minister, may your door be open. Ó níyẹn o, àwòkọ́ṣe gidi náà fi Traoré ṣe ní Nàmíbíà ohun tí wọ́n fẹ́ ní Nàìjíríà, wọ́n fẹ́ káwọn èèyàn ṣe ìwọ́de kì í ṣe pé wọ́n fẹ́ bà nǹkan jẹ́ o, ìwọ́de solidarity. Ẹ wo àwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin Nàmíbíà bó ṣe ń pọ́n Traoré lé wípé ẹ wo iṣẹ́ ribiribi tó ń ṣe. uranium tó ń sọ yẹn 1 billion náà sì rèé. France ni ó rà lọ́wọ́ wọn, France ó tún kó sákàǹtì ọ̀dọ̀ wọn ní CBN ní Burkina Faso, ọ̀dọ̀ wọn ló wà. Wọ́n bá tún fẹ́ gbà nú owó yẹn Burkina Faso, wọ́n á tún yá ń bẹ̀ ní, kì í ṣe pé wọ́n máa kó lé wọn lọ́wọ́. Ṣùgbọ́n ní ìsìn wọ́n ní 85 billion naira ní tó ń gba 1 billion naira sí. Nígbà tí Traoré ti débẹ̀ ó ti wá build the factory lọ rẹpẹtẹ. Africa ẹ jẹ́ àdọ́dọ̀ bọ̀dá Jonathan, wọ́n ní ọ̀rọ̀ fún ààrẹ Tinubu lórí one party tí wọ́n drive democracy lọ Nigeria. When my good friend Marcus Akune spoke, he talks about the issue of one-party state. And when you listen to the news, read the show, go through the show media, that's one thing that on occasion like this, probably one need to. Yes, one-party state, countries have managed one-party states. Yes, one-party state may not be an evil after all, because Julius Nyerere of Tanzania used one-party states to stabilize his country in their early days of independence. He felt that his country has, just like Nigeria, too many tribes and tongues, two principal religions, Christianity and Islam. If he allowed multi-parties, some parties would toe the lines of religion, some would toe the lines of tribes, and unity would be difficult. But it was properly planned, it was not by accident. If we must, as a nation, go one party, then it must be designed, must be planned by experts, and we know what we are going in for. But if we come through the back door by political manipulation, then we're heading to crisis. So I will advise that probably a country like Nigeria, it's better we allow the system to stay as it is. Yes, the multi-party, but if we, for some reason, we must go one party, then it should not be an accident. It should not be by political manipulation. Because if you read this book, How Democracies Died by two American professors, then you see that some of these are the symptoms of the death of democracies in nations. And Nigeria is a complex country. And I think it's better we manage the situation as it is, that manipulating the system in a way that will suffocate the country to death. I thank God. Ó náà lẹ́sìn gbọ́ yẹn ẹja dọ́dọ̀ arákùnrin pátì rẹ̀ rí o. Wọ́n ní the fear of EFCC now is the beginning of wisdom. Àtàwùsá àti Ìgbò àti Yorùbá gbogbo wọn pátápátá wọ́n ti ń dá ọgbọ́n sí báyìí níbi ìnáwó wọn. Wọ́n ní wọn jowó lura wọn mọ́, wọ́n ní wọn fowó mọ́ wọn lórí wọn tẹ owó mọ́lẹ̀ mọ́, wọn rọra ń fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ gently comfortably náà fi ń dá sínú gbá bí ìgbà téèyàn bá wà ní ṣọ́ọ̀ṣì ẹ̀wòṣẹ́ bí ìgbà téèyàn bá wà ní ṣọ́ọ̀ṣì tó ń rè dá owó ọrẹ wọn ní bá ṣe ń fi lẹ́nu ń kálukú ya ń lọ jẹ́ẹ́jẹ́. Ṣùgbọ́n nínú gbogbo eléyìí náà làwọn kan ti ń lálàsí tó ń sọ wípé wọn san owó fẹ̀yìntì àwọn. ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu àwọn bàbá tó ti fẹ̀yìntì ṣùgbọ́n tán ń làágùn ṣùgbọ́n ẹran ara wọn ò jẹ́ àmọ́. Most go with 4,000 a month, some go with 5,000 a month. I am on level 13. I earn less than 30,000 because I retired 2005 and no adjustment has been made. So many of my colleagues, the same, not only me, all of us, from 99. How do you cope with your health and taking medicine? Very, very difficult. Very, very difficult. We go on borrowing, begging. Then those who have children, who are maybe well placed, will assist you. Without children, you can't survive. Because know how 30,000 can survive a man of my age. With children around, not only me. I feel children, I feel wife. With 30,000 a month, it's not possible. Ìyá ta kùn wálẹ̀ o àlùjọjọ kíjọ. Ìyá ta kùn wálẹ̀ o àlùjọjọ kíjọ. Gbogbo ẹran pa èyí rẹ̀ jẹ́ àlùjọjọ kíjọ. Lọ́tún nìkan ló kù o àlùjọjọ kíjọ. Ajágbé tiẹ̀ ó rọrùn àlùjọjọ kíjọ. Lọ́tún nìkan ló kù o àlùjọjọ kíjọ. Àlùjọ kíjọ o àlùjọjọ kíjọ ó yá àlùjọ kíjọ. Ajá náà ni lọ́tún lájá. Ó dá o bó tó ti fẹ́ yí ẹ̀gbẹ́ sí i. Ṣé yí ẹ̀gbẹ́ àbẹ́ láìkẹ́ báyìí?
ẹ láìkẹ́ báyìí reflection náà ni ó jà pé kò rà kó tètè ń reflect. ẹ káàbọ̀ orin àlùjẹ kíjẹ ni mo fi kí yín káàbọ̀ o ṣùgbọ́n kì í wá ṣe òun nìkan lákọ̀ mo kàn rántí orin yẹn pé inú àlọ́ àpamọ̀ kọ́ ni yes àlọ́ ni torí gbogbo ẹranko wọ́n pa ìyá wọn jẹ nígbà tí ìyàn mú ṣùgbọ́n lọ́tún òun ni ajá òun gbé tiẹ̀ ó gbé rọrùn mo ní ẹni tó kọ orin náà àwọn tó pàyà wọn náà ọ̀run náà lọ ìwọ tí ó jẹ́ lọ́tún náà ọ̀run níwọ náà gbé ya rẹ̀ lọ tẹ́bí bá ti wá ń pa yóò wà ní kí ìyá ju okùn sódò kí ọmọ òun kó wá jẹun ọ̀run ní gbogbo wọn lọ àtèyí tó pàyà àtèyí tí ó pàyà ọ̀run náà náà fàbọ̀ sí àwọn àlọ́ àtàwọn orin wọn máa ń pa mí lẹ́rìn ó dá olè mo fi kí yín káàbọ̀ ẹjẹ́ àsáré kọ anthem wa o iṣẹ́ wa fúnlẹ̀ wa fún ilẹ̀ ìbí wa kàgbéga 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 fàyè rí stanza 3 tí mo láìkì jù ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa tẹ̀síwájú lọ́nà ire àtòhun tó dára. One more time. Ìṣọ̀kan àtòmìnira. Ìṣọ̀kan àtòmìnira. Ní kẹjẹ́ ká máa lépa. Bẹ́ẹ̀ la máa ní tẹ̀síwájú ní ọ̀nà ire àti gbogbo ohun tó dára. Àǹtẹ̀mù yẹn máa ń yí mi lórí ẹ̀wò ẹ̀jẹ̀ ń jókòó bí mo ṣe máa ń jókòó tí mọ́ mi lára. Ẹ káàbọ̀ sínú ètò lónìí ọjọ́ kẹjọ nínú oṣù karùn-ún ọdún 2025 mo kó nílé mo kí àlejò mo kọ́kùnrin mo kóbìnrin mo kí gbogbo ẹ̀yin mọ̀mọ́ mi gbogbo ẹ̀yin bàbá mi bá orin náà ní bá gbé wọn débẹ̀ bá yànnà náà ní bá kanjú abẹ́ǹkò yìí bá rìn gínìgínì tí kúmí àti kúyù rìn gínìgínì èmi náà ní ibà sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ tí mú ní pẹ́kọ̀rọ̀ èmi ní ibà confirm ẹ̀kọ́ tó sẹ́ǹdẹ̀ ibà lẹ́jẹ́lì yín náà rèé o ibà rìpọ̀tẹ́lì àwọn tẹnu àbùkù báyàn lórí ìkànnì yóò gbọ́ àgbé ìròyìn kalẹ̀ láti tẹnu àbùkù báyàn kankan gbogbo tẹ́ ẹ bá gbọ́nú ìròyìn lónìí àti ṣèwádìí orí òótọ́ la gbé ìròyìn wà lé bẹ́ẹ̀ náà ní eléyìí tí ò bá yé wa àmọ́ allegedly and reportedly ní àlò platform yìí láti tẹnu àbùkù báyàn àbí láti wọ́ ọ̀yàn wálé àti láti bàyàn lórúkọ jẹ́ rárá torí ẹ̀ àwa ò sí fún ìròyìn ìfògànà láti mọ́ sọ pé kọ̀ǹfàmù ẹ̀ kó tó sẹ́ǹdẹ̀ ìròyìn ìfògànà pọ̀ lórí ẹ̀rọ ayélujára ẹ̀kùn gbọ́ káwọn kó mọ́ pariwo àwọn gómìnira orí òtítọ́ náà wà o bẹ́ẹ̀ wọ́n sì mọ̀ tún mọ́ gbé ìròyìn kò lẹ́jẹ̀ inú ìwọ̀n ṣe mistake gbé ṣùgbọ́n wa lórí ìkànnì yìí ká tó lè ṣerú mistake ẹ̀ yóò pẹ́ bá bá sì ṣe ní pápápá náà àìjẹ́ kó pẹ́ rárá làámọ́ padà wá ṣe àtúnṣe níwájú kámẹ́rà níbi tá a ti ṣe mistake náà. o lè wá dẹ́sẹ̀ níta gbangba kó rè mọ́ túbá ní ìdàkọ́ńkọ́ kò possible kò pọ̀ ibà ẹ sọ pé Paul náà yìí rèé o èmi náà ní ibà olóyè púpọ̀ èmi náà ní ibà gbé wọn débẹ̀ ibà kanjú abẹ́ǹkó ibà yànnànà ibà ṣàlàyé ibà fayọ̀ pọ̀ tiẹ̀ ibà ayọ̀mí kún ayọ̀mí kù adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o ayọ̀mí kù lọ́dọ̀ Olúwa kò ì tó ó sì máa pọ̀ ẹ wá bá wa yọ̀ o ara mi ayọ̀ mi kún bí mo bá lówó ò máa lówó lọ́wọ́ sí i bí mo bá bímọ ò máa bímọ lè mọ̀ bí mo bá kọ́lé ò máa kọ́lé mọ́lé ayọ̀ wa ó mọ̀ pọ̀ ní jaburata támọ́rin ń bá yọ̀ wá ló kọ́ ayọ̀ mi pọ̀ jaburata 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 God will bless you jaburata yàfun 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 God will bless me yàfun yàfun jaburata yàfun yàfun jaburata God will bless us jaburata orin wa ti pọ̀ jù àwọn nǹkan tí ẹ̀ sọ wọ́n ní sẹ́ròyìn ìwọ ìka báyìí ó sì máa gbé adébẹ̀ nú orin gbogbo ẹ̀ náà àwọn fi gbéra wa débẹ̀ ní ayọ̀ làwọn fi pọ̀ tiẹ̀ torí ẹ̀ náà ṣe ń pè mí ní ibà múnúdùn torí ẹ̀ náà ṣe ń pè mí ní ibà yọ̀mí dé ó dá o nínú ìròyìn tó ní pọ̀ kéjẹjẹ já mọ́ wọnú àwọn àkórí ìròyìn ibi tá a ti mọ́ kọ́kọ́ pe àdírẹ́sì ibi tá à ń lọ àwa mọ́ pe àdírẹ́sì ká lè mọ ibi tá à ń lọ èèyàn kan ìjáwàdé ń bí àjọ ń kọ̀wọ̀ rìn èèyàn kankan ò líìdì èèyàn kankan gbogbo wa lájọ ń kọ̀wọ̀ rìn pàápàá jùlọ àwọn mọ̀mọ́ wa àwọn bàbá wa tọ́lọ́run fi tì wá àwọn ni à ń tẹ̀lé adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo eléyìí tẹ́ rí inú abala lérèfé ojú fèrèsé láti yọjú láti wò ó agbébọrùn díẹ̀ a ṣe àbòsí díẹ̀ àfàwọn olóṣèlú àfi wọn pa wọn dẹ́ ààyè sì ń bẹ
láti ronúpìwàdà kan ṣe dáadáa. Torí ẹ̀ náà ni a ṣe ń gbóhùn wa sókè wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń pò lórí tẹ́ ẹ ṣe dáadáa o. A kú àfojúlọ́nà rally o, yóò bá wa láyọ̀ òṣẹ́ tí ń gbáradì. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ó dá oníkọ̀ọ̀kan èjèèjì alákọ̀ọ́kọ́ náà àwọn àkórí ìròyìn wa fún tòní ọ̀dọ̀ Kanu là ń lọ straight. Ṣé ẹ rí lórí ọ̀rọ̀ ti Kanu Nnamdi yóò kọ́ wa lọ́mọ gan-an. Wọ́n ti ń kó àwọn ẹ̀rí kan jáde. Ààrẹ ẹ̀rí kan wá kó jáde tó ń dàbí ẹni wípé ó fẹ́ ká Kanu lọ́wọ́ kò ní àwọn ọ̀rọ̀ kan tó ti sọ sẹ́yìn. Ó ti sọ̀rọ̀ ságbọ̀n lórí afẹ́fẹ́, lórí agbágbé. Tọ́ bá sì sọ wípé ibo ni wọ́n ti tètè mọ́ rántí ọ̀rọ̀, orí agbágbé ni. Torí ẹ̀ mo ṣe máa ń sọ fún wa, a fi eléyìí kẹ́kọ̀ọ́ gan o. A fi eléyìí kẹ́kọ̀ọ́ gan lórí ọ̀rọ̀ Nnamdi Kanu o. Wọ́n play fọ́nrán kan fún níbi tó ti ní kán wọ́n pa àwọn ọlọ́pàá. Wọ́n play míì fún níbi tó ti sọ wípé òun ó ju àdó olóró sépò. Ẹ rántí bí ìbá ti ẹ̀ gbọ́ táwọn ọlọ́pàá yẹn, mo gbọ́ ti tèkó yẹn tó tán láwọn máa àtáàkì Èkó ńgbà yẹn, mo gbọ́ lẹ́nu ẹ̀. Ó sàwọn ọ̀rọ̀ kan ó ti sọ sẹ́yìn tó wá ń regret, tó ń gé kàbámọ̀ jẹ báyìí. Sọ̀rọ̀ torí ẹ̀yin ò bá fi sọ wípé sọ̀rọ̀ náà tí ẹni tó mọ̀ gbọ́ pàápàá jùlọ ibi tó bá ti fẹ́ sọ pílátífọ́ọ̀mù pọ̀ tó ti lè sọ̀rọ̀. Èèyàn kan ló sọ̀rọ̀ lọ́jọ́ sí lórí fóònù tó ń bá èèyàn kan sọ̀rọ̀ lórí fóònù tí ò mọ̀ pé ríkọ́ọ̀dì òun. Ọ̀rọ̀ tó wá sọ ó tàbùkù èèyàn kan. Wọ́n wá bá gbé jáde, ó wá ń pariwo káàkiri, ń lọ ilé ẹjọ́ sí ilé ẹjọ́ káàkiri ní ìsìn wípé inú ìdákọ́ńkọ́ lòun ti sọ. Òun yẹ lọ́rọ̀ ẹ ń sọ tiẹ̀ lórí fóònù nìyẹn o. À ń bèlè tà sí àwa tá à ń gbóhùn sáfẹ́fẹ́. A bá ń pariwo àníṣẹ́ wọn èyí jagun lórí afẹ́fẹ́, wọn èyí sọ gbogbo ẹ̀ lórí afẹ́fẹ́. Èmi mọ̀mọ́ tí mò ń sọ. Ṣé ẹ rí ìjọba Nàìjíríà kò sófin tẹ́ ẹ máa ń pariwo ọjọ́ tí wọ́n bá ẹni tán bá mú tán bá fẹ́ mú, ọjọ́ tí wọ́n bá mú sọ́wọ́ báyìí ẹ mọ̀ pé ó fi ṣiṣẹ́. À ń bọ̀ ń bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ ti Kanu bí ẹjọ́ ṣe lọ nílé ẹjọ́ àti àwọn ìjẹ́rìí tó ń submit. Ilé ẹjọ́ sì ti adopt àwọn ẹ̀rí ẹ̀ báyìí, ẹ̀rí tó lòdì sí Kanu nípa tó fẹnu rẹ̀ sọ. Wọ́n láwọn ò bá bọ́n lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ tán mú, àwọn ò bá nǹkan olóró kankan lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ tán mú, ṣùgbọ́n wọ́n ní wọ́n incite public. Wọ́n ní ara incitation yẹn ló fa pípa àwọn èèyàn táwọn èèyàn kú rẹpẹtẹ. Àmọ́ bẹ́ẹ̀ o, àwọn èèyàn àwọn Ìgbò náà ń bú àwọn ìjọba Nàìjíríà kìnìkan. Ẹ̀yin ò mọ̀ wípé ọjọ́ tán bá fẹ́ ṣé ẹ rí mọ́mọ̀jẹ̀ kan tì ọ́. Ẹni tí ò bá ti ní olùbáwí bá a ṣe wà lórí ìkànnì, mo náà mọ̀mọ́ gbogbo iná lolùbáwí mi ò, ṣùgbọ́n mo ní àwọn mọ̀mọ́ mẹ́ta lọ́kàn ni wọ́n mọ́ra wọn rí o. Wọ́n ti pè ọ́, wọ́n ti pè mí pápápá. Bobby, bó o ṣe sọ lánàá òun, wọ́n sọ bẹ́ẹ̀ mọ́ o. So ti gbọ́ ọmọ mi yóò dáa fún ọ, wọ́n sọ bẹ́ẹ̀ mọ́ o. Báyìí ni o ṣe sọ, báyìí ni o ṣe sọ. Allegedly mọ́ fi sí, reportedly mọ́ fi sí. Ẹ rò pé mo kàn lè dé ọgbọ́n ọlọ́gbọ́n ni mo fi ń sọ gbọ́n, mo sì fún wọn credit ẹ̀. Mo náà mọ̀mọ́ ẹni tí ò bá ti ní olùbáwí. Àǹtí mi kan ti ẹ̀wà ń bí, wọ́n ìfẹ́ kí n dárúkọ wọn, wọ́n ti máa rẹ́rìn báyìí pé Bobby sáfẹ́ tú mi síta. Wá lórí ọ̀rọ̀ t'Aláàfin ní tí mo fẹ́ fà lórí ọ̀rọ̀ t'Aláàfin àti Ọọ̀ni. Script pọ̀ gbọ̀nàgbọ̀nà ńlẹ̀ báyìí ni. Mo fẹ́ ṣe program lọ́jọ́ yẹn ni náà bá send the voice note. Ọ̀gbẹ́ni Bobby ṣe ti gbọ́, Ọ̀gbẹ́ni Bobby so ti rí àwọn program, so ti rí àwọn program lọ wò ó. Àṣé wọ́n fi ń sán mi gbẹ́rẹ̀ papọ̀ ni. Mo bá sọ fún ọmọ ní mo ti wo díẹ̀ ń bẹ̀ járe, mo lé mi kan ti ẹ̀fẹ́ sí program. Sọ ara rẹ̀ o. Mọ̀ tó sọ o, tàbí kó tiẹ̀ mọ́ dà sí. Mo sọ fún yín lọ́jọ́ yẹn, agídí mo fi sọ gbélé tí mo sọ. Ìyẹn gbọ́dọ̀ lólùbáwí, pàápàá jù lọ sọ̀rọ̀sọ̀rọ̀. Láti bẹ̀ lọ inú àkórí ìròyìn tí ó mọ̀ tẹ̀lé àdé ọ̀dọ̀ very dark man. Ó ti dé, ó ti ń ṣe fàájì lọ́ntí ẹ̀ o. Ó ti kúrò lọ́wọ́ wọn, ó ti jábọ́, ó ti bọ́ lọ́wọ́ ọ̀tá. Ṣùgbọ́n síbẹ̀ náà àwọn èèyàn wá ń sọ pé só lólùbáwí. Bẹ́ẹ̀ náà lárákùnrin kan jáde, ó ní òun ní ẹ̀rí wípé mọ̀mọ́ very dark man já owó ní GTB pé kò sọ fún very dark man ni mo ní. Very dark man sì ti ń jàjà sáàlò ń jàjà ẹbí ni. Mọ̀mọ́ rẹ ni ò wá lè sọ fún ọ pé òun yáwó lóòótọ́
tó wá jáde tó ní wọ́n kàn ń dẹ́bìtì àkáǹtì ìyá rẹ̀ wọ́n ń ṣe ṣùgbọ́n arákùnrin ló sọ bẹ́ẹ̀ o àwọn òmọ̀wé yóò lẹ́rìí rẹ̀ àmọ̀rọ̀ rẹ̀ wà fún yín bẹ́ẹ̀ náà láàmú ọ̀rọ̀ àwọn èèyàn kan wá olólùfẹ́ very dark man ni mo fẹ́ kà wọ́n sí ẹni iṣẹ́ àwò wọ́n bá wí ni o wọ́n ló ń jìjà òtítọ́ lóòótọ́ wọ́n ló ń jìjà òdodo lóòótọ́ ìjà òtítọ́ wọ́n ní ṣùgbọ́n ó náà ó mẹ́ẹ̀ẹ́ láwọn ibì kan ṣùgbọ́n àwọn kan láwọn gbà wọ́n ní bó ṣe yẹ kó wọ́n ṣe fáwọn olórí Nàìjíríà nìyẹn wọ́n ní tó bá fi ọwọ́ ẹ̀rọ mú wọ́n ní wọ́n ní gbà lóòótọ́ ni ṣùgbọ́n síbẹ̀ náà n tó lóyìnbó sọ ni wípé 2 wrongs don't make a right ìwọ ò lè ṣe àṣìṣe kémi náà ṣàṣìṣe káwá papọ̀ káwá sọ pé ó ti dodidi nígbà tó ti wá dodidi yẹn kì í ṣàṣìṣe mọ́ pé n tó dáa ni rárá bẹ́ẹ̀ èèyàn pa àṣìṣe mẹ́jọ pọ̀ àṣìṣe náà ni ó mọ̀ jẹ́ níbi tó ti wá ń gbìyànjú àti tún nǹkan ṣe ìwọ náà ẹ wo irú eléyìí tó ṣẹlẹ̀ láàrin òun àti Dábírí Àbíkẹ́ Dábírí gbogbo ayé ló mọ̀ wípé wọn ará bíi wọn sí dáadáa ṣùgbọ́n mọ́ wàá dé kó wá máa personalize ẹ̀ kó máa àtàkì Àbíkẹ́ Dábírí personally bí ẹni pé wà àti ẹ̀ níjà sínú tó wá ń sọ̀rọ̀ wípé òun àtàkì ẹ̀ bí ìgbà tí ẹjọ́ níjà pé kìnnì kan kò ní ìdí tó ń pè lómùgọ̀ pẹ̀lẹ́ lákọ̀ ò làbò mi ò ní kéèyàn mọ́ ti wèrè bọ́lẹ̀ fún yàn á ti wèrè bọ́lẹ̀ fúnra wa á sì tún jọ parí ẹ̀bọ́ bá ṣe parí ṣùgbọ́n ibi tí ìlú tó ní òfin sórí òfin tí kì í múlẹ̀ láàrin àwọn ọ̀bàyéjẹ́ yẹn ọjọ́ tán bá fẹ́ lò ó máa ń múlẹ̀ lórí ẹni tán bá fẹ́ lò fún ó máa ń múlẹ̀ ẹ worú páńpẹ́ tí bìkíní lọ wọ̀ ní ìsìn ẹ wo páńpẹ́ tí Nnamdi Kanu lọ wọ̀ ẹ̀tọ́ ẹ̀ ní ń jà fún ó ń jà fúnra rẹ̀ torí ẹ̀ mo ṣe sọ wípé ẹ mọ́ pa lórúkọ mọ́sápàtà ó yàtọ̀ síra wọn kankan náà là ń jà fún ṣùgbọ́n ọ̀nà tá à ń gbà á jà ó ti máa ń sọ ti pẹ́ Sunday Igboho lè jáde kó ní kẹrì mọ́ àtáàkì ọlọ́pàá nítorí ẹ̀ náà ṣe ń pè wá lọ́yọ̀ ọ̀lẹ̀ wọ́n ń pè wá lọ́dẹ̀ àwa ìjàjà àfọ́jú bó bá lè bàjẹ́ ó bàjẹ́ àìjà a máa ń fààyè àti rẹ̀ padà lẹ̀ ó dà ń bọ̀ ń bẹ́ olórin ti very dark man náà o èmi gbà wípé àwọn tó ń bá a wí pẹ̀lú ìfẹ́ náà fi ń bá a wí kó náà kó rí pákéjì ara rẹ̀ débi wípé yóò make point yẹ ṣùgbọ́n kò tún ní tanú àbùkù báyìí ó dà àbọ̀ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là bá rápò mẹ́ta á dé ilé ìgbìmọ̀ aṣòfin o àwọn èèyàn àwọn sínétọ̀ sáà ń ganu sí máìkì wọn ń gbé ọ̀rọ̀ jáde ní gbogbo tí ń ṣẹlẹ̀ ní local government wọn wọ́n ti ẹgbẹ̀ wọn náà fẹ́ ṣe summit security summit fọjọ́ méjì 2-day security summit fẹ́ wá gbogbo bí ó ṣe dáa lórí ọ̀rọ̀ ètò ààbò mọ́ ní ọdún tẹ́ ti ń ṣe summit nǹkan bí tí mo ti ń sọ nìkan nínú wọn náà ti ní òótọ́ ló sọ a ti ń ṣe summit tipẹ́ ló bá ganu sí máìkì àmọ́rọ̀ rẹ̀ bọ̀ bá wa ti wá kúrò lórí ẹ̀ níbẹ̀ náà nínú ilé ìgbìmọ̀ aṣòfin náà níwájú àpabio náà ni arákùnrin kan ló ti bóde ó yàtọ̀ sí tàná o local government kan náà kan náà ti jọ wá o kì í ṣe constituency kan náà o ẹni tá a mú wá fún yín lánàá tó ní àwọn nǹkan ogun tó wà lọ́wọ́ àwọn ọmọ iléeṣẹ́ ológun pé ó kéré sí ti ọwọ́ àwọn Boko Haram ìyẹn kọ́ o bọ̀nú nìyún ti wá o eléyìí ilẹ̀ haúsá náà ló náà ti wá ó ní nínú 15 local government ó ní bóun ṣe ń sọ̀rọ̀ yìí ó ní àwọn bandit àwọn agbésùnmọ̀mí àwọn Boko Haram nǹkankan ó náà ti gba 13 bẹ́ẹ̀ 13 mú nínú Nàìjíríà yìí ìbò àwọn local government ààrẹ Tinubu rò pé àwọn ń ṣèjọba lé lórí tàbí tán ti ń retí ìbò tí APC ló ń ṣe àwọn APC ló sì wà ń sọ̀rọ̀ àwọn sínétọ̀ wọn tàbí tó jẹ́ pé APC náà ní gómìnà wọn ń bẹ̀ tán sì ń retí wípé local government àwọn làwọn kò gbogbo bẹ̀ ṣé àwọn bandit ló fẹ́ dìbò fún yín nígbàtí local government 15 tó bá wà lábẹ́ constituency èèyàn kan ìyẹn senator tí ń sọ̀rọ̀ yìí ó ní wọ́n ti gba 13 ń bẹ̀ ó dá local government àwọn wo ló ń ṣe constituency lé lórí àbí kò yé yìí ní bí ìgbà tó ń ṣe constituency lé bí ìgbà tó ń ṣe aṣojú àwọn Boko Haram nìyẹn wọ́n ti lé ogbó àwọn tó dìbò fún tó jẹ́ kó mọ́ ṣaṣojú lé lórí wọ́n ti lé wọn pọ̀ nù ó sọ̀rọ̀ ẹnu rẹ̀ fẹ́ẹ̀ bómo ni ó ti ẹ̀ da
is good is good. ẹ̀yin APC tán dìfẹ́ẹ̀tì wá sọ́dọ̀ yín tẹ́ ní the plenty the merrier ọlọ́run má jẹ́ kí àwọn bandit dìfẹ́ẹ̀tì mú àwọn èrò tí ń dìfẹ́ẹ̀tì wá sọ́dọ̀ yín inú yín dùn ẹ̀fẹ́ ẹ̀sọ́ ogun ẹ̀ di one party system. ó dáa à ń bọ̀ ń bẹ̀ lónìí náà ní ogun àwọn tó ganu sí máa bábá kúrò ń bẹ̀ lẹ́ka abẹ́hùn á tún wá bọ́ sí ẹ̀ka mi inú ilé ìgbìmọ̀ asòfin náà ní o níbi tí Senator Wadada arákùnrin òun náà wọ́n ń sàwọn òótọ́ ọ̀rọ̀ kan lẹ́nu báyìí wọ́n dán rí báyìí òun náà ṣe á máa ń kọ̀mítì ni ló bá ganu sí máìkì olóhùn fẹ́ sọ̀rọ̀ o wọ́n bá fún ní grand the floor is yours wọ́n fún ní floor ibi tí ti ń sọ̀rọ̀ lọ láwọn èèyàn bá ń kún yùmùyùmù bí oyin ló bá ń wò káàkiri pé àwọn owó ń kún yùmùyùmù ló bá rí wípé Senator Jimoh Ondo kọ́ ní Senator Jimoh ti wá yẹn non represent ló bá ní keep short ó mọ̀ bẹ́ẹ̀ dìjà ṣùgbọ́n wọ́n rọra fi bí àwàdà wọ́n yára fi paná ẹ̀ ṣùgbọ́n kéèyàn tó lè máa sọ fún akẹgbẹ́ pé keep short pé wọ́n sì ṣe máa ṣeré tẹ́lẹ̀ wọ́n sì máa bára wọn ṣeré nù wò tán wá gbé lójú kámẹ́rà à ń bọ̀ ń bẹ̀ kí ló fà á tó ṣe ní kó keep short lórí ọ̀rọ̀ ètò ààbò náà ni òun náà ni o kò ní dọ́là tá a kànjú abẹ́ǹkò lè lórí bàbá kò ń bẹ̀ tán á di ọ̀dọ̀ Minister for Defence níbi tó náà ti ganu sí máìkì wípé ẹ wá o Senator tó sọ̀rọ̀ lánàá èsì ọ̀rọ̀ rẹ̀ rí o tó sọ wípé àwọn ọmọ iléeṣẹ́ ológun wọn ní nǹkan ọjà tó gbógun ti àwọn Boko Haram tó dojúkọ wọn wípé irọ́ ni ò pọ́n ní nǹkan ọjà sì ti kó fún wọn ní rẹpẹtẹ wípé nǹkan mọ̀ sẹ́nu rẹ̀ ní ìsìn lóòótọ́ ó slow ṣùgbọ́n bó ṣe slow yẹn náà àwọn rí result mo ní òkè o ẹ ganu sí máìkì fúnra yín lẹ́wà jẹ́sẹ̀ ara yín èmi ò ní bá yín jẹ́rú iṣẹ́ yẹn fún ọmọ Nàìjíríà bẹ́ẹ̀ náà ni bàbá kó ń bẹ̀ tán á tún wá dé ọ̀dọ̀ bàbá tí mo mú wá fún yín lánàá tá a gbọ́ ọ̀rọ̀ jamb lẹ́nu wọn àwọn èèyàn náà wọ́n kí ọ̀rọ̀ wọn lẹ́yìn inú comment section lónìí o bàbá yẹn bàbá Aṣọ́bọ̀wálé mo like wọn nínú gbogbo journalist wọ́n wà lára àwọn tí mo máa ń kápẹ́ wọn ní analyst tí wọ́n máa analyse ni wọ́n máa ń kanjú abẹ́ǹkò èdè ìbò mo rí òye irú òye tèmi náà mo rí lára wọn wọ́n tún ti sọ̀rọ̀ o lórí ọ̀rọ̀ NYSC báyìí o wọ́n náà fẹ́ reform NYSC bàbá wa ní àwọn tí ẹnu àwọn gbọ́rọ̀ lè sọ̀rọ̀ dáadáa nítorí wípé second batch nígbà kan kọ́kọ́ bẹ̀rẹ̀ NYSC wọ́n ní second batch làwọn ọmọ ní ṣé lóòótọ́ bẹ́ẹ̀ ni wọ́n nígbà kan bẹ̀rẹ̀ wọ́n nítorí ogun tán ṣe ìjà tán 1960 wọ́n ló wà lára tán ṣe dálẹ̀ wípé kán fi tún jẹ́ kí àwọn èèyàn tún rẹ́pọ̀ dáadáa torí Ìgbò ṣe ń padà tún fẹ́ darapọ̀ mọ́ Nàìjíríà ní lẹ́yìn ìgbà náà pé wọ́n fẹ́ kí gbogbo ẹ̀ káwọn èèyàn nírẹ̀pọ̀ kí ọmọ Ìgbò máa lọ sí kí ọmọ Ìgbò máa wá sí ilẹ̀ Yorùbá kọ́mọ Yorùbá máa lọ sí kọ́mọ lọlẹ̀ Ìgbò kọ́mọ Haúsá náà kán sàmọ́ kọ́mọ lùbọ̀ wọn ní nǹkan fẹ́ fi achieve ní láàrin àwọn youth ni wọ́n fi wá fi pàlélé lórí wípé wọ́n ń sin ilẹ̀ bàbá wọn wọ́n ń ṣe àgùnbánirọ̀ tó láwọn ọkọ̀ tí ń sọ wípé kí ló dé èèyàn bá fẹ́ sin ilẹ̀ bàbá rẹ̀ tó fẹ́ ṣàgùnbánirọ̀ sí ò lè dúró ń lu rẹ̀ ibi tán ti bí gangan tó mójú ilẹ̀ dáadáa sí ò lè dúró sí ń bẹ̀ ní ìwọ ni kó sẹ̀ mọ́ lọ Kàfàǹchà lọ Sókótó pàápàá jùlọ láàkó èyí tí gbogbo nǹkan ti mẹ́ ètò ààbò wọn rojútu ẹ̀ pé bí ìgbà téèyàn ń fi ẹ̀mí àwọn ọmọ ìwé wo ni àti wípé nǹkan gbìn irúgbìn tán gbìn sí ọkàn rú àwọn bàbá wa tí a máa mú wá nínú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí ni wípé ẹ nífẹ̀ẹ́ ara yín ṣùgbọ́n ní ìsìn ta ló lè sọrú yẹn fáwọn yúùtì Nàìjíríà mọ̀ ní ìsìn ó mọ̀ sọ fáwọn yúùtì ilẹ̀ Haúsá kán nífẹ̀ẹ́ yúùtì Yorùbá ọkàn láàgùn dànù ni ó ní àgbàdo sẹ́yìn ìgbà ni pé ó ń jọ bí ẹni pé NYSC ò ní mínìmọ̀ ó ní tí àjọ NYSC àti Minister Education tẹ́sẹ̀ ní lérò pé àwọn ó tún ti involve àwọn include teacher àwọn tó lọ college of education pé kàn náà wà mọ̀ sáàbẹ̀ yìí wá ní kán kó gbogbo ẹ̀ ńlẹ̀ kan parẹ́ àwọn èèyàn ní kán mọ́ parẹ́ kí wá ní rìfọ́ọ̀mù tẹ́ ń gbégbèsè rẹ̀ bó lẹ́sẹ̀ fẹ́ rìfọ́ọ̀mù ẹ̀ ṣé ẹ fẹ́ kán mọ́ kọ́ iṣẹ́ ọwọ́ ni àbí ẹ fẹ́ pa ní dandan wípé gbogbo ibi tí ọmọ bá ti sáàfù kán rì tẹ́ wọ́n bẹ̀ tí ò ní ìdí pé wọ́n máa sáàfù tán wọ́n á tún sẹ̀ mọ́ wáṣẹ́ kiri tàbí kán padà lé láì ríṣẹ́ abẹ́fẹ́ mú iṣẹ́ ọwọ́ mọ́ bẹ́ẹ̀ ṣe sọ lọ́jọ́ sí bó lẹ́sẹ̀ fẹ́ ṣe gan abẹ́fẹ́ mọ́ fún wọn ní grant lẹ́yìn tó bá ti serve ṣé ẹ fẹ́ mọ́ fún wọn ní grant ní abẹ́fẹ́ mọ́ fi ṣe báwọn gbọ́múlé láńtà sí mọ́ kó àwọn ìyá lọ́jà àjọ tó bá fẹ́ yáwó ṣé ń lẹ fẹ́ ṣe ni wípé ó dáa bẹ́ẹ̀ bá ti serve tán a fẹ́ dá company lẹ̀ fún yín ẹ acquire skill kí lẹ fẹ́ ṣe gangan abẹ́fẹ́ politicize ẹ̀ kó mọ̀ bá kàn jí lọ́jọ́ kan láàmú gbọ́ lórí rédíò wípé
NYSC party oríṣiríṣi àmbọ̀n bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là àní rí Dubai lọ nínú àwọn àkórí ìròyìn wa bí àjòmọ́ bá wà àmọ́ jòmọ́ nínú bọ́dí ìròyìn ní pápá ẹja mọ́ wọnú abala tí ó mọ̀ kan lọ abala sáná wọlé ẹ sọ pé cheese ẹ sọ pọ́ọ̀r ẹni cheese ẹ pé mo ṣin ẹ fi ọlọ́ọ̀sà sí ṣùgbọ́n ẹ pé ọlọ́ọ̀sà sí inú wẹ́yẹ mo ti fẹ́ sá flash ìṣojú yín o pátá ẹ lè pè ní news flash ẹ lè pè ní flash news mi ò ní wáyé tí o bẹ́ẹ̀ náà ni wọ́n ní lo fọ́tò kankan nù wá fún RIP láti ọlọ́run Èdùmàrè ó dáńpọ̀ kí èjèèjì alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹjẹ́ adé Anambra fọ́tò tẹ́ ń wò yìí àwọn aráalé ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ rí o wọ́n ní àwọn ọmọ 5 àtàbúrò àtẹ̀gbọ́n àti ìyá wọn jẹun ṣùgbọ́n wọ́n jẹ májèlé mo wá ní sí èèyàn kan ló fi májèlé sí torí àwọn ọmọ Ìgbò yìí ẹ bá gbọ́ pé ọmọ Ìgbò kú ní Europe nínú 8 nù wọn ẹ gbọ́ pé ó ti Nàìjíríà dé tàbí lọ Nàìjíríà kó padà wọ́n fi nǹkan sínú ọtí fún wọn ni pé tí wọ́n fi májèlé sí wọn ni Anambra lélẹ̀ ìtún ti ṣẹlẹ̀ májèlé irú èwo ló jẹ àbí sóúnjẹ ti ní ágáì lórí ni só ti wu ewu lórí ni ló fi jẹ́ àbí kí ló ṣẹlẹ̀ tó fi wá jẹ́ gbogbo wọn ló jẹ oúnjẹ yìí tán sì wọ́kó mà wọ́n ní wọ́n ti ń jí ìyá wọn látàárọ̀ ayé o wọ́n ní ìyá ò tí ì jí o wọ́n ní àwọn ọmọ náà sì rèé 5 wọ́n ti kú wọ́n ti ta tẹ́rù ń pamọ́ ní lórí wípé kì í sì ìsìn tó máa jẹ tó máa yó wọn kankan fi ronú ní Nàìjíríà ní ìsìn nínú gbogbo ẹkọ́nọ́mì mi lókàn yìí odidi ọmọ 5 wọ́n sì fò sánlẹ̀ kú ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run nìyàwó àwọn ń Dubai ní ẹwà dúró kíní oxygen tàn gbé sí kan lẹ́gbẹ̀ẹ́ bí ṣé ẹ rí tán pè ní food poison ní agbára o ẹ mọ́ sọ oúnjẹ jẹ o ẹ mọ́kàn dédé mọ́ rèé mọ́mọ́ put èèyàn kan ń ta ẹ̀wà lẹ́gbẹ̀ẹ́ lé èèyàn kan ń ṣe kíní kan ẹ mọ́ sọ oúnjẹ jẹ o pàápàá jùlọ pẹ̀lú tàkútà táwọn àbòkí yẹn ń tà ní ìsìn tán fi sniper tán fi ń mísì ẹ̀wà bó tó bá sì fọ̀ dáadáa mo ti ẹ̀gbọ́n wọn níwọ̀n ń bọ̀ ẹlòmíì gan kàn ní mo ti ẹ̀gbọ́n wọn láwọn kan máa ń sí ẹ̀wà débi wípé wọn ní pàbọ̀ ilẹ̀ pé ráìsì nìkan náà máa pàbọ̀ mo ní wọ́n máa pàbọ̀ ilẹ̀ ẹ̀wà náà wò mọ́ tán fi preserve ẹ wà á fọ gbogbo kinní yẹn kúrò níwọ̀n bá tiẹ̀ náà mo sí ẹ̀wà lọ́jọ́ kan débi wípé gbogbo èpo rẹ̀ ló bó wá dàbí ẹni pé mo fẹ́ lọ ẹ̀wà fún ọ̀lẹ̀ àwọn kinní yẹn tó bá ṣọ́ra kí tí ẹ sáwọn oríṣiríṣi ẹ̀wà GMO àgbàdo GMO oríṣiríṣi wọ́n sì ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ oúnjẹ ní ìsinyìí o wọ́n ti ẹ̀ sọ débi wípé èèyàn gbọ́dọ̀ gbóúnjẹ sí fíríjì kó máa gan ẹ̀yìn àwa sì rèé ló èbò a máa ṣe ọbẹ̀ pamọ́ ni ọbẹ̀ ọ̀sẹ̀ kan ó lè wà nù fírísà ọkọ̀ ẹ̀ tí iṣẹ́ ìlú èbò tọkọ ó mọ̀ ti ibi iṣẹ́ dé báyìí tí àwọ̀ mọ̀ tán mọ̀ pàdé lẹ́nu ọ̀nà ń lọ́nu kò sáyé ìgbẹ́ díẹ̀ sí ó wà mọ́ dúró kí obìnrin ẹ mọ̀ sí ọbẹ̀ òjò wọ́n ní kò dáa kéèyàn mọ́ jóúnjẹ nínú freezer tó bá ti pẹ́ jù tó bá ti ju 24 hours àbí nǹkan kan sáà sọ gbogbo ẹ lọ tó bá máa ṣe kinní náà nínú microwave mọ́ fi kinní kan ṣe mọ́ fi kinní kan gbé síbẹ̀ oríṣiríṣi lọ́ọ̀gán ti pọ̀ jù ó dẹ̀ já kó bẹ́ẹ̀ já dé inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o tá a rántí Herbert Wigwe ṣé ẹ rántí Herbert Wigwe tó kú sínú helicopter olówó bílọ́níà ní ọmọ Nàìjíríà wọ́n ní wọ́n ti mọ n tó ṣẹlẹ̀ tí helicopter fi já o. wọ́n ní United States of America National Transportation Safety Board wọ́n ti rí n tó jẹ́ kí helicopter já o tí former group chief executive officer ìyẹn CEO fún Access Holding PLC Herbert Wigwe àti àwọn fámìlì rẹ̀ ìyàwó rẹ̀ ọmọ rẹ̀ tán fi dolóògbé wọ́n ní pilot spatial disorientation ni wọ́n ní pilot ló fa wàhálà wọ́n nítorí wípé wọ́n ní kò ríran jújú bò wọ́n lójú wọ́n ní tó sì yẹ kó rọra balẹ̀ síbi tó wà tàbí kó padà kó sáà ṣe nǹkan kan tó máa jẹ́ kí ẹ̀mí àwọn èèyàn kókó ònú ewu tí ń gbé lọ àwọn èrò rẹ̀ wọ́n ló kọ̀ ó sàn kan rímọ̀ náà ni wípé òun ọmọ lọ àwọn adébẹ̀láyọ̀ àtàlàáfíà ẹ má bẹ̀rù
Only this was contained in the NTSB final report tí wọ́n fi síta. Only according to the report, investigators determined the probable cause of this accident to be the pilot's decision to continue the visual flight into instrument meteorological conditions, which resulted in the pilot's spatial disorientation and loss of control. Kò sì pa odidi ilé kí wá ní kí Nàìjíríà ṣe báyìí àbí Nàìjíríà ò ní dá sí. Àbáwọn ẹbí rẹ̀ nìkan náà máa ní kán lè gbèjà ara wọn. Odidi ìran kan Ọlọ́run ló sọ pé ó sì lọ́mọ lẹ́yìn. Parẹ́ wọ́n sì ní iná kó fi orú bojú ọ̀gẹ̀dẹ̀ kó fọmọ rẹ̀ rọ́pò. Lọ́rọ̀ kan wọ́n ti ní ọwọ́ àwọn ló ti wá bóyá àwa máa wo nǹkan sí. Ó dẹ̀ já kúrò bẹ̀ já lọ́dọ̀ ọ̀rọ̀ tó ìfàǹfà tó ṣẹlẹ̀ láàrin Ṣèyí tán ní Ṣèyí ló ní kán na èèyàn kan. Arákùnrin yẹn jáde yẹn factional nance president ó ti jáde ó ti bẹ̀bẹ̀ o n ò sọ fún the factional president of nance Àtìkù tó bá ti kú dorúkọ Àtìkù Ìsá ó ti kó gbogbo ọ̀rọ̀ rẹ̀ jẹ́ gbogbo allegation gbogbo ẹ̀sùn tó fi kan Ṣèyí Tinubu. Imagine káwa náà wá mọ́ fi allegedly sí káwa náà wá mọ́ àwọn kan gbé bẹ́ẹ̀ pé òótọ́ ni Ṣèyí ló ṣe é wípé wọ́n sì hate Ṣèyí. Ṣé rí bàbá ń sunkún àmọ́ ríran wọn ò káwọn èèyàn náà mú òótọ́ wọn mẹ́ni tí bá ń sọ òótọ́ wọn mẹ́ni tó kàn fẹ́ incite àwọn èèyàn. Ṣé rí incitement pọ̀ lórí ẹ̀rọ ayélujára ó pọ̀ gan wọ́n incite àwọn èèyàn pẹ̀lú news ṣùgbọ́n àwọn èèyàn ti ń já ọgbọ́n wọn torí ẹ̀ẹ̀kan rí tán fi headline kan sí bẹ́ẹ̀ bá dénú ìròyìn wọn ní bá headlines yẹn bẹ̀ àwọn èèyàn ti mọ̀ wọn. Wọ́n ní lọ́rọ̀ kan wọ́n ló ti kó ọ̀rọ̀ rẹ̀ jẹ́ o. Wọ́n lélẹ̀ tó sọ wípé Ṣèyí Tinubu àti mínísítà fún youth development Ayọ̀délé Ọláwálé ti pé wọ́n offer àwọn ní 100 million wọ́n fẹ́ bribe òun láti promote president Tinubu. Ó ní irọ́ ni o. Nínú statement tó release sórí Facebook rẹ̀ fúnra rẹ̀ ó ní setting the record straight. Òun fẹ́ sòótọ́ public apology to Ṣèyí Tinubu. Issa disclosed that his earlier claims including an alleged 100 million bribe offer, abduction, assault, and forced recantation were influenced by deceitful information by NANS president Olúṣọlá Ládọjà. Ó fẹ́ tún bí kan sí ó tún bá bí kan jẹ́. Issa alleged that Ládọjà, his rival, misinformed him with intent of fueling his agenda against him. He said in the video, I also allege that for what they consider my stubbornness to reject their 100 million naira bribe, I was on the 15th of April. It was on the 15th of April tó náà jí ń gbé pé wọ́n dáhùn sí o. Ó sàti gbẹ̀gbẹ̀ báyìí. Ṣẹ́rí gbàmí tí ń bá wo ìsọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára mo máa ń rántí brọ́dà mi Ta Lọ́lọ́run. Mo máa ń rántí ẹ̀wọ̀n tán fojú Ta Lọ́lọ́run rí ní Ìlọrin àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n ní kán pe àwọn tó sọ bẹ́ẹ̀ wá kì í ṣe àwọn nǹkan kan tó náà fi ṣe program gbà yẹn wọ́n ní kán wá pe àwọn tó ibi tó ti rẹ́rìí wá ìgbà tán máa ná ránṣẹ́ sáwọn yẹn gẹ́gẹ́ bá a ṣe gbọ́ o wọ́n láwọn yẹn wọ́n yọjú wọ́n ti rí wọn àwọn yẹn wá sọ wípé àwọn náà kàn gbọ́ ni tí ò sojú rẹ̀ lọ́wọ́ àmọ́ kàbí ẹni wípé ó wà ń bẹ́ẹ̀ ṣùgbọ́n gbò jẹ́ pé ọwọ́ àwọn tó ń fẹ̀sùn kàn náà ò mọ̀ àwọn èèyàn ti máa sáré conclude. lọ́wọ́ kan ó láti retract gbogbo tó sọ ó sì ti kó ọ̀rọ̀ rẹ̀ jẹ́ o ẹ jẹ́ àpò ń bẹ́ o nínú ìròyìn míì tá a mọ̀ mú gbọ́nú abala ti sáná wọlé ẹ jẹ́ á dé ọ̀dọ̀ IMF àfi bá a ṣe gbọ́ o tí wọ́n ń gbé kiri wípé Nàìjíríà ò jẹ gbèsè mọ́ o Nàìjíríà ò jẹ gbèsè mọ́ mo ní àá ṣé lóòótọ́ wọ́n ní kò sórúkọ Nàìjíríà mọ́ nínú gbogbo àwọn onígbèsè lórí wẹ́bsáìtì IMF wọ́n ní Nigeria has been removed from the list mo ní àwọn ṣe mistake ni àbẹ́yẹ̀ kan àǹkì wẹ́bsáìtì wọn ni torí ìlànà ìjẹta on the 6th mo sì rí lọ́dọ̀ Sowore lórí platform ẹ̀ lórí Sahara Reporters tán sọ wípé Nàìjíríà pé owó tí Nàìjíríà yá lábẹ́ ìṣèjọba rẹ̀ Tinubu lọ́wọ́ IMF pé ó tún lé sí púpọ̀ wọ́n á wò pé ṣé láàrin ìjẹta sí òní
náà tí a sáré offset gbogbo gbèsè pé àti ìgbọ́ kí àwọn pírẹsidẹ́ntì sọ̀rọ̀ gbogbo àwọn agbẹnusọ ààrẹ Tinubu àti ìgbọ̀ kan sọ̀rọ̀ torí kání lóòótọ́ náà ti san gbogbo gbèsè ó yẹ kán ti fi brag àwọn èèyàn kan wá ní bóyá tó wà nídìí website bóyá òun ni àbẹ́yàn àmọ́ dárí gbèsè wọn jì wọ́n ní káná dárí gbèsè jì wọ́n gan ni wọ́n ní wọ́n á ti fi sára àwọn achievement bẹ́ẹ̀ mọ́ àwọn olóṣèlú bẹ́ẹ̀ ti gbọ́ lẹ́nu wọn gbogbo bá ṣe ń yọjú sórí ẹ̀rọ ayélujára tó ń sọ̀rọ̀ tó ń gbójú wọn síta lórí ẹ̀rọ móhùnmáwòrán láti bí ìjẹta báyìí tó ń dìfẹ́ǹdì ọ̀gá wọn pé wọ́n á ti sọmọ́rọ̀ mo ní ó dáa ẹjẹ́ a máa retí ká máa wo ohun tó ṣẹlẹ̀ gangan ká sì máa wò bóyá IMF náà wọ́n sọ̀rọ̀ ṣùgbọ́n wọ́n ní nínú gbogbo àwọn tí wọ́n ní wọ́n jẹ IMF lówó wọ́n ní kò sókọ Nàìjíríà ó sì wà ń bẹ̀ tẹ́lẹ̀ wọ́n ní kò sí ń bẹ̀ mọ́ mo ní ó dáa o a jẹ́ wípé wọ́n ti ń san gbèsè lọ́nu o tó bá rí bẹ́ẹ̀ o bóyá sì wà lára gbèsè tó ń fi pò san àmọ́ jẹ́ yín láwọ̀ àmọ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ àní rí jù báyìí lọ nínú gbogbo abala sanáwọlé ní pápá àpá ẹjẹ́ wọn á invite àyá wá gbé àwọn olólùfẹ́ wa débẹ̀ nínú abala comment section àròjọ mùsùlùmí lókun o. mo mà tún kí káàbọ̀ sínú abala yìí olólùfẹ́ wa abala comment section fún tòní o at Agnes Shele mọ́ mi ni we have seen what happened a graduate in Arabic law being in Justice Department law ni law ń jẹ́ at Arabic àti English àwọn ṣe nǹkan o. At Jimoh Ọmọláfẹ́ bá mi ní Obi go and rest look for other things to do for now you are just stressing yourself for yourself. At Prince Bamigbade Ọláwọlé Ògún wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kọ́ ètò ọlọ́run ní tó wọ́n ní GMO is not good for us in Africa please research thanks wọ́n rẹ́rìn músẹ́ wọn kó nǹkan panulé wọn tẹ lọ́ọ̀fù sí abẹ́ẹ̀ ni a ti sọ̀rọ̀ GMO dáadáa nínú program ntí mò ń gbìyànjú àti sọ lánàá ẹ̀ gẹ́ẹ̀tì mi ni ntí mò ń sọ ni wípé ṣé bí àwọn náà sọ wípé wọ́n ti kó GMO wọ Nàìjíríà kódà ṣáà mọ̀ kó ti wà Nàìjíríà ó ti wà láfíríkà ni àgbàdo rẹ̀ ẹ̀wà rẹ̀ ti wà o cowpea Tesla maize ó ti wà láfíríkà o. RSQs tán sì sọ́ngbà náà ni wípé yóò jẹ́ kó oúnjẹ pọ̀ n tó fà tèmi náà ṣe ń béèrè lọ́wọ́ wọn lánàá nù pé àṣé oúnjẹ ò tí ì pọ̀ tó tẹ́ ẹ tún wá mú Nàìjíríà gẹ́gẹ́ bí headquarter àwọn ọmọ tó wà malnourished. ẹjẹ́ àrọ́dọ̀ mọ́ mi Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣé ẹ ti rí nǹkan tí mo sọ ní last month ago nípa ọ̀rọ̀ ẹlẹ́hàáyè ṣé ẹ gbọ́ nǹkan tí àfáà yẹn sọ pé tí ọkọ bá ti ń lù ú ẹ kẹ́rù ẹ̀ kó sá lọ bí bẹ́ẹ̀ kọ́ á lù pa ẹni tó bá létí kó gbọ́ o ẹ sọ lóòótọ́ ìkan tó pa tán ní òun àti ìyáálé náà jọ dáwọ́ lu ìyàwó pa ẹ sọ mo rántí. bẹ́ẹ̀ náà ni ẹja sáré pápá àpàkádé ọ̀dọ̀ AY Ayokopa wọ́n ní these Fulani want to take over the entire Nigeria. They are gradually spreading all over the country. When they are everywhere, they will pick a day to start láti pa àwọn èèyàn and Nigerians will have nowhere to run to. It will be worse than Sudan and Uganda genocide. Ìkìlọ̀ ńlá. ó dáa àti tọ́dọ̀ bá mi Olúkáyọ̀dé Hamzat wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby adúpẹ́ o VDM is free o ìlú Nàìjíríà yìí olóòótọ́ ni wọ́n ń dà láàmú onírọ́ ń yà káàkiri ó ga o ń yà káàkiri bó àbò ń rìn káàkiri bóyá ń yan káàkiri náà sì fẹ́ kó yẹ kẹ́ fi ẹ̀ nìsí. bọ́ọ̀ mi Ọláwùmí Olúkọ̀yà wọ́n ní 300,000 kí wọ́n dá wọn padà síbi tí wọ́n ti ń bọ̀ níbo ni wọ́n ti rí nọ́mbà yìí inú ológun ni wọ́n kó wọn sí gbogbo ọkọ̀ náà kó sínú ilé ológun oṣù wọ́n sàláwọn tán ti repent tán ti dàpọ̀ mọ́mọ́ tọ́ báyìí wọ́n náà ti tó 300,000. At Busayo Abasi alájà mi ọ̀wọ́n mo ti ní ẹ̀mọ́ fàlájà sorúkọ yín mẹ́mbà wa ni wọ́n ní tó bá jẹ́ wípé wọ́n ti pa Ràmọ́nì yín kò ní ní ẹnu ọ̀rọ̀ rárá láti máa sọ ohun tí ó ń sọ. At bàbá mi Emmanuel Adéoyè Sotiwa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby olówó fowó ra ikú ní ọ̀rọ̀ APC òtítọ́ korò ṣe bí àwọn ló ṣílẹ̀kùn fún olè lórí ogun agbésùnmọ̀mí kí Bobby lọ gba iṣẹ́ Bobby wo sáà ní Bobby mi ń bì ní kó lè gbà sí ológun jọ̀wọ́ má mú àyà lọ́wọ́ ò dáa mo rí gbogbo ń tẹ́ kó ránṣẹ́ o gbogbo ilé ya ẹja àdùn ọ̀gẹ̀dẹ̀ wà ń bẹ pineapple wà ń bẹ watermelon wà ń bẹ àgbàdo náà ńkọ́ gàrí ẹ̀wà. bẹ́ẹ̀ náà ni at Prince Tunde Adébólú wọ́n ní the Almighty God gave us Baba wa Banji Akintoye and Sunday Igboho Oòṣà to guide Yoruba indigenous through peaceful ways
to our freedom. Yóò dáa fún yín. Through peaceful way to our freedom. At Victoria Ọlọ́ba wọ́n ní ọmọ Yorùbá àti East kò gbọ́dọ̀ join ológun o, wọ́n fẹ́ gbà yín ni o. Ẹ bá wù kó lè join wọn ìfipá mú yan. Ẹ bá wù kó lè join òdùwà náà lọ. At ìyáwá Dorcas Rodolúwatúnmiṣe wọ́n ní lóòótọ́ ni o, orí Àtíkù kò ṣe presidency o, kó lọ jókòó jẹ́ o, àwọn ìjọba wa mọ̀nà tí wọ́n lè fi ṣẹ́gun bandit ṣùgbọ́n ó máa dènà òṣèlú wọn. Ó máa bá ibi tó ti ń jẹun jẹ. Délé àti Òbí máa gba ìtìjú nígbà tí Yorùbá Nation bá dúró. From Providence, Rhode Island. At mọ́mí Olúfúnkẹ́ Fájimólú wọ́n ní Bobby Ṣèyí Tinubu kò ní rònú kílẹ̀ rí tẹ́ sọ bẹ́ẹ̀ o. Bàbá rẹ̀ kò rí ìjọba rẹ̀ ṣe, gbogbo àwọn tí wọ́n jọ pawọ́pọ̀ lé Jonathan kúrò ni wọ́n pawọ́pọ̀ láti lé Tinubu báyìí o. Ohun tó gbìn ló ń ká. Wọ́n ń fi ẹ̀mí àwọn ọmọ ológun wá ṣòfò. Mo jíṣẹ́ yín o, ká mọ̀ wò bóyá wọ́n lè gbin ẹ̀fọ́. Kán wá mọ̀ ká ìwà ń bẹ̀. Àwọn wò ó bóyá igi GMO ó lè wu èso bíi mẹ́jọ pọ̀. At Dídáre wọ́n ní the North doesn't get admission into higher institutions through JAMB. Ibo náà wá ń gbà. They have their own Northern Regional JAMB called IJMB. Ṣé lóòótọ́? No Northerner ever failed IJMB. I jẹ́ pé tí bàbá wa Sowale ń sọ lánàá òótọ́ ni o. Even when a student passes only one subject, he or she is sure of getting admission to the northern universities. That guy was right. JAMB and WAEC are designed to detail the West and East. In educational development, Yoruba are just wasting their time in that contraction called Nigeria. Ṣé lóòótọ́? Ojú mi mọ̀ lásì o. Bẹ́ẹ̀ náà ni at ìyàwó Grace Ajayi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby olóríire ẹ̀dá àmọ́ mi ẹ ṣeun. Mo sáà ń fẹ́ láti máa gbọ́ ohùn yín ní gbogbo ìgbà tí ẹ bá ń kọrin. Ẹ kú iṣẹ́ takuntakun làákàyè yín kò ní díbàjẹ́ láíláí lórúkọ Jésù àmì o àti tàwọn ọmọ yín náà o. Wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn kò nǹkan panulé wọ́n ní ride on Yorùbá Nation no going back. At Abọ́láńlé Ògúndọ́là mọ́ mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby yẹ kú ijó ṣé kìí ṣe pé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ti farakàn ẹ̀ báyìí bóyá ẹnájì rẹ̀ náà ní mú mi o. Ijó tòní túnbù àyà ó le góńgó. Anyways, Kundusi to you o mọ́ mi ẹ ṣe. Yorùbá Nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí mi àtàyà from Mama Dollar. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Mutilọ́lá Kọmọláfẹ́ wọ́n ní ẹ̀ka lẹ́wọ̀ Ọ̀gbẹ́ni Bobby mọ́ mi ẹ̀ka lẹ́wọ̀ àti lẹ́sọ̀rọ̀ àyà náà gbọ́yìn o. Tí Nàìjíríà bá pùn sí àwọn oníyẹ̀yẹ́ ìjọba yìí ni wọ́n tó lè mọ pàtàkì àbí pàtàkì náà ni bí ààbò ṣe rí. Pásítọ̀ rántí ọ̀run o, kò sí ohun tí ó ń jẹ́ òtítọ́ mọ́, ó dìgbà tí a bá gba òmìnira Yorùbá o. Bobby ó yé mi mọ́ mi ọ̀rọ̀ yín yé mi. Àtibá mi ò rí ìsorí ọlá wọn ní ibà tó bá jẹ́ iṣẹ́ gidi ni àwọn agbófinró Nàìjíríà ń ṣe. Ṣé ẹ rántí ìròyìn ẹrù tí wọ́n mú ní ẹrù lẹ́fẹ̀ẹ́kọ́ tí wọ́n mú ní last week tí drone pọ̀ níbẹ̀ àti ìbọn ẹrù ni. Àwọn supplier Boko Haram nìyẹn ṣùgbọ́n owó àti ipò kò ní jẹ́ kí wọ́n ó ṣe ìwádìí. Báàmí Oríọlá Oris from Dallas, Texas ọ̀rọ̀ yín mú yẹ́sì dání o. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Stella o wọ́n ní ẹ̀yin ọmọ ìran mi mú bẹ̀yìn. Wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí tó bá dénú rẹ̀ á di odidi gbogbo ẹkún tí ìjọba Nàìjíríà ń sun pé kí ẹ wá darapọ̀ mọ́ ológun ẹ má dá wọn lóhùn ọmọ ọlọ́mọ ni wọ́n rán níṣẹ́ dé tòrútòrú o Nàìjíríà ò ní ṣẹlẹ̀ sí wa o. Àmì o ṣé ó yẹ kán ti máa fi àdúrà yẹn gan kún prayer point nínú ṣọ́ọ̀ṣì báyìí àwọn àfàdúrà jagunda. Bẹ́ẹ̀ náà ni àtìmọ́wọ́ mi Yẹmí Sàlá wọ́n ní mo kí Ọ̀gbẹ́ni Bobby mi náà kí wọ́n mi ò gbogbo ara mo fi kí. Wọ́n ní ẹkú iṣẹ́ ìlú àwọn ọmọ Yorùbá tó bá lọ ṣe iléeṣẹ́ ológun wọ́n fẹ́ máa dín wọn kù ní Ọ̀gbẹ́ni Bobby ni ọgbọ́n ni wọ́n ń dáná fẹ́ kọ́ ó ti yí sí Ọ̀gbẹ́ni Bobby. Ẹni bá ní etí kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún àwọn ìjọ Yorùbá Nation ní ọ̀nà àbá Yorùbá Nation no going back. Wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn kò nǹkan panulé. At Àbáyọ̀mí Orúfà bá mi ní Ọ̀gbẹ́ni Bobby àti àyà Ọlọ́run Elédùmarè a máa wà pẹ̀lú yín àmì àtẹ̀yìn náà ọpọlọ yín ò ní ìdọ́ba mi o gbogbo àdáwọlé yín a máa yọrí sí rere o àmì o àti tiyín náà bá mi ìjọba Nàìjíríà sì máa fight back pẹ̀lú ìyàláyà irọ́ lórí ọ̀rọ̀ UNICEF yẹn. À ń retí
àgbè bẹ́ẹ̀ náà ni at Bobo B wọ́n ní one fún àyà has just arrived Iba fast and furious one fún àyà has just arrived ẹgbẹ́ mọ́tò furious wá. káwọn fi sáré tètè lórí ìròyìn wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn kò nǹkan panu sí wọ́n bú sẹ́rìn ayọ̀ yóò ní dìbànújẹ́ lórí mi. at Amazing Grace àwọn náà fẹ́rìn bẹ̀rẹ̀ wọ́n ní ọdún mélòó ni wọ́n fẹ́ fi pilẹ̀ wèrè wọn. These people all come abroad but they pretend not to see anything anyway àfi kí olúwa máa sọ wa o. ẹ má gbé ètò ààbò yín lé àwọn aláwàdà kẹríkẹrí lọ́wọ́ o ẹ ń bá gbọ́n yóò sọ̀ra rẹ̀. bẹ́ẹ̀ náà ni at Michael Junior wọ́n ní èmi ni tó yìnyín Michael also known as hallelujah láti Sùúrùlérè mo bá ń fi sí ẹ̀ràn tí fi sí lónìí. ìbàdàn má bí wọ́n mú un jẹ́ yín wọ́n ní ọ̀gá o Nàìjíríà ní kí everybody máa lo nǹkan tiwantiwa. ẹ̀yẹ́ kó kan bàbá wa Tinubu àti Wike pẹ̀lú Dangote àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àwa ará ìlú àwa darapọ̀ mọ́ wọn létà mo bá ń fi létà sí. at Akérèlé Ṣẹ̀yẹ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ ọpọlọ o Ọlọ́run mọ̀ ni àbọ̀ Ọlọ́run yóò wà pẹ̀lú rẹ o àmì o ààrẹ ni mo rí mo rò pé ààrẹ lẹ fẹ́ gbàdúrà fún mo ti claim ẹ̀ àmì o lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa àmì lórúkọ Jésù hallelujah ẹja dọ́dọ̀ mọ́ọ̀mí Riscott Adigun ẹ̀mọ̀kújọ́ mẹ́ta àrọ́wọ́ inú comment látijọ́ wọ́n ní ibà pọ̀ọ́rẹ́ méjì náà ṣé wọ́n bú sẹ́rin ayọ̀ wọ́n ní sẹ́rí àṣírí ńlá tó tú lórí àpábíò gbogbo wọn ló fi rọ́gòkè Ọlọ́run ó dojú ìjà kọ wọ́n tọmọtọmọ àmín mo ti tún pè torí ti Islamic ni àwọn náà ni alátìlẹyìn fún àwọn Fúlàní wọn ò ní nísinmi láyé àtọ̀run Masha Allah àmín mo gbégbósa fún yín Ọlọ́run kò ní fi yín sílẹ̀ láìláì àmín much love àmín wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn ọmọ mi yọ̀ọ̀dà fún yín yọ̀ọ̀dà fún yín sẹ́ mo tún sọ láti inú odò ọkàn mi wá yọ̀ọ̀dà fún yín. Salam peace ló ń jẹ́ bẹ́ẹ̀ àlàáfíà. ní báyìí ọ̀dọ́ ọmọ mi mẹ́bẹ̀ẹ́ lakínbọ̀bọ̀lá là ń lọ wọ́n ní Yorùbá kí á rántí wípé Awólọ́wọ̀ ní Ọlọ́run rán sí wa ní ìgbà ogun Biafra 1966 to 70 Èkó ní tágẹ́ẹ̀tì àwọn Ìgbò láti gbà ní ìgbà náà tí ìjà fi lè ní ọ̀rẹ́ tí a fi ń sọ wípé ó lè kú ìjà ọ̀rẹ́ ẹ jẹ́ kí a ṣọ́ra fún àwọn ọmọ Yorùbá tí ìyá wọn jẹ́ Ìgbò alábọ̀dé ni wọ́n jẹ́ fún Yorùbá nation ẹ̀kọ́ tí ń fojú mi mú hàn. a ní ara mi kàn kọ́ níṣẹ́ kì í ṣe pé mo kórìíra wọn Ìgbò láíláí. at bàbá mi Martin Adébọ̀wálé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Nàìjíríà ti wọ multiple chance lọ́wọ́ ìjọba Nàìjíríà wọ́n ní kì í ṣe one chance mọ́ o. mọ́ọ̀mí Tina Parker yóò dá fún yín mo lè rí mẹ́sẹ̀gì yín wọ́n ní Bobby all the speakers commentators and reality show hosts who are supporting the one Nigeria doctrine are all aspiring politicians. wọ́n ní wọ́n láfojúsùn láti di politician lọ́jọ́ ọ̀la. Don't be fooled. The Speaker in Senate is correct in saying Boko Haram is a very real and powerful threat. They must be stopped promptly. Bobby, my darling. Ẹ ṣé mọ́ mi yóò dá fún yín. Thanks for keeping us up to date with Nigeria Info and News. Ẹ ṣeun mọ́ mi wọ́n tẹ lọ́ọ̀fù alárànbarà sí mi wọ́n sì wọ́n tẹ̀ ẹ́ bẹ́ẹ̀ náà bá ń kó fúláwà mi lé mẹ́rin ni mo dà mọ́ mo sì mú òórùn rẹ̀. ẹ jẹ́ àlọ́dọ̀ bá mi Adébẹ̀rọ̀ Kẹ́hìndé mẹ́mbà wa ni wọ́n ní kì í ṣe mẹ́mbà lásán o Diamond mẹ́mbà ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣé bàbá wa Professor Akintoye ò lè bá wa bá irú àwọn barrister Délé Fárótìmí àti Ọmọyẹlé Sowore àtàwọn míì bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní one-on-one láti wá ja ìjàngbara Yorùbá nation yìí ní àwọn tẹ́ ní ká bá sọ̀rọ̀ yìí náà mọ̀ ibi tán choose nìyẹn ń kálukú choose ibi tó fẹ́ ni ó Israel to thy tent àbí. bẹ́ẹ̀ náà ni at Fọlọ́runṣọ́ta Anímọ̀lá wọ́n ní bàbá mi ní Ọ̀gbẹ́ni Bobby Iba current affairs news mo sọ fún ẹ pé VDM yóò fi wọ́n pawẹ́ ẹ̀dẹ́ kí Olúwa kó àwa yọ nílẹ̀ Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn kó nǹkan panu lé. mọ́ọ̀mí Adésọlá Ọládèjì wọ́n ní ìwọ tí ó sọ̀rọ̀ lórí ètò ààbò yìí ó yẹ kí wọ́n lé ọ lóko pa ni pẹ̀lú ìsọkúsọ tí wọ́n ń sọ ta ló sọ̀rọ̀ lórí ètò ààbò tí ó yẹ kán lẹ̀ lóko pa. mọ́ọ̀mí ẹ mọ̀ lẹ̀kùn kékeré o
àtìmọ́mi ọlábọ̀dé ọlájú àwọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o àyà àti ipá ẹ̀yìn sì ń kọrin pàtàkì gan fún àyà wọn béèrè rẹ o fún ni mo fẹ́ kí ẹ mọ̀ wípé Òbí pàápàá kò lè rí nǹkan kan ṣe tó bá dórí oyè nó bá dórí oyè lẹ́kọ̀ọ́ o irú Yorùbá wò lẹ́ ń kọ́ sí àyè nó bá dórí oyè mo mọ̀ pé ṣe mistake mẹ́rin mọ́ mi mo súnmọ́ láwọn olíwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan gbogbo ìmọ̀ àwọn ọmọ Ìgbò yìí kò ní í ṣe ṣùgbọ́n ẹ bá wa bẹ àwọn ọmọ Àwórì kí wọ́n yéé ta ilẹ̀ àti dúkìá bàbá wọn mọ́ bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ní Àkúrẹ́ lọ́wọ́ báyìí àwọn ọmọ akótilétà ẹ kú iṣẹ́ o Bobby Ọlọ́run kò ní í dójú tì ẹ́ àmì o wọ́n tẹ lọ́ọ̀fù sí mi o bẹ́ẹ̀ náà ni wọ́n kó nǹkan panu mi lé wọ́n mọ tí wọ́n fi panu yọ̀ọ̀dà fún mọ́ mi olíwo tèmi nìkan wọ́n ní ẹyẹ talẹ̀ fún wọn mọ́ àti Ìgbò àtàwùsọ anybody wọn ẹyẹ talẹ̀ fún wọn mọ́ bẹ́ẹ̀ bá tà síbi apààyàn ni ẹ lì sí ẹ̀ ẹ sì rí i pé bàbá wa ológun lolúwaṣẹ́ pariwo last 2 weeks ni lórí law tuntun tó ń ṣe lọ́wọ́ indigenization wọ́n fẹ́ dọ́gbọ́n ẹ̀bùrú wọ́n fẹ́ gba kọ́nà wọ́n fẹ́ fi bẹ́ǹdì kọ́nà bí ọ̀rọ̀ ààrẹ indigenization kí wọ́n bá wọn gbalẹ̀ ẹyin tán lọ́dún 5 nílẹ̀ Yorùbá tán sì ń jẹ ọba tán ń jẹ ìjòyè tán náà ń ṣe bí ọmọ aborigine gbogbo ayé ló ṣàfẹ́ gbalẹ̀ Yorùbá kí ni Yorùbá rà gbà yìí bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àdọ́dọ̀ bàbá mi Benjamin Bámigbádé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby please what's the meaning of Yorùbá the name we all recognize with I need an answer to this before my next questions àwa náà ti béèrè ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń gbọ́ wọ́n ní Yorùbá wọ́n ní oríṣiríṣi àwọn kan ní agbójúkò ń bẹ̀ pé kò make meaning orúkọ amọ̀mọ́ ro ni wọ́n mọ̀ pé orúkọ amọ̀mọ́ ro yàn èmi náà ti béèrè títí o tí n bá rí èèyàn dá lóhùn wọ́n wà dá yín lóhùn kójú bá náà lọ n ò tí ì rí èèyàn dá lóhùn ni o mo sọ mo tẹnu mọ́ àwọn kan ní ẹgbójú kò ń bẹ́ẹ̀ ẹ àti ń jẹ ẹ mọ̀wulẹ̀ wá fífín ìdí kókó ẹni tó sọ wá bẹ́ẹ̀ ẹ lè mọ tó èmi gan tún béèrè pé kí ni mínì rẹ̀ as in tán bá ní iṣu àmọ̀túmọ̀ ẹ̀ tán bá ní omi kí ni mínì Yorùbá ibo ló ti yọ ibo ló ti jẹ wá èmi náà sì wẹ́n tí wọ́n ti dán lónìí o bá mi Akínyẹmí òní wọ́n ní ẹkú léjàre gbogbo ilé o Òbí tó ń sọ̀rọ̀ ṣé òun náà kò pín owó rí èmi kò sí lẹ́yìn ẹnikẹ́ni èpè àìṣépè bì wọ́n ṣàpèyàn lórúkọ ní gbogbo wọ́n ń fi ara wọn tajà ní o from USA ọ̀dà fún ibà mi o. bẹ́ẹ̀ náà ni mọ́mí ọlábọ̀dé ọlájú àwọn ní Ọ̀gbẹ́ni Bobby ìjọba kì í bẹ̀ wá ká join CBN ń bo wọn ní fi vacancy ìta ní masa NPA ìyẹn Nigeria Port Authority NNPC àfiṣẹ́ ológun kọ́ alágbádá ni. Lọ́ládẹ́mi Àjàyí wọ́n ní ẹ̀ka alẹ́ gbogbo ilé Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ òmọ́ mi ẹ̀kanra yọjú sí ani ẹ̀yin náà ṣeun yọ̀ọ̀dà fún yín wọ́n ṣe ní pápá bí àwọn bàbá sọ̀nà. Lamidi Jamiu bá mi ní ẹkú ètò ọmọ Yorùbá no going back Yorùbá nation now. ẹjẹ́ àdọ́dọ̀ bá mi rẹ́mírẹ́mí yékan Trump wọ́n ní Nigeria government failed those students by telling them to start exam by 6 a.m. in the country their transportation tí ò sí transportation ti dojúrú. If government pay their military the same salary as their Congress youths go join the military. If tariff don't work, why are 170 countries tariffing United States? God bless America. Ibẹ̀ ilẹ̀ kọ́kọ́ tọ́jà ẹ̀ ń fàbà kékeré gbà ńlá wọn wà ní tariff yín. Bẹ́ẹ̀ náà ni mọ́ mi Victoria Àbádéjọ wọn ní akó àsìkò yìí bá tèmi dire yọ̀ọ̀dà fún yín o tí gbogbo wa ní ò dire o. Ẹkún wa yóò dẹ̀rín o àmì o ẹkún ayọ̀ lásùn. Congratulations to VDM àwọn ọmọ Nàìjíríà tí wọ́kọ̀ one chance multiple chance ni mọ́ mi. Ètò ààbò ti mẹ́ẹ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu ó ti mẹ́ẹ̀ ti pẹ́ bọ̀ ó kàn tún lékè nǹkan sí ni. Fúlàní ti gba gbogbo ìpínlẹ̀ tán àfi sùúrù Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí o wọ́n fi àdúrà náà sí láàrin mo fi jíṣẹ́ gbogbo lé. Ẹ jẹ́ lọ sọ́dọ̀ lecturer mi
Fatima Abubakar mọ́ mi ní ọ̀gá mi olóyè púpọ̀ ẹ̀ka alẹ́ kú iṣẹ́ kú ètò Elédùmarè kò ní padà lẹ́yìn yín àmì ọ̀rọ̀ Nàìjíríà ti di káfí ẹnu adákẹ́nu Elédùmarè à ń bẹ̀ ó bá wa gba Yorùbá nation láìpẹ́ láì jìnnà wọ́n gbàdúrà sí Yorùbá nation no going back wọ́n tẹ love rẹpẹtẹ sí àwọn wọ́n ní have a nice night sleep àtúntì jí mi báyìí yọ̀ọ̀dà fún ìmọ̀ mi o àní tójú òun dojú ikú àní ti pàládípà ẹ̀sán àní tójú àlárọ̀run ẹ jẹ́ àdọ́dọ̀ ọmọ mi Fọlákíá with Heart Angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ má dá àwọn olófin ṣẹ̀ríà Ìlọrin yẹn lóhùn lórí ọ̀rọ̀ Ramon tí ó pa Hafsat ẹni tí ó máa pànìyàn bí ẹran màálù ṣé ó yẹ kí ó sì wà láyé dì sin yìí ara wọn ni wọ́n ń tàn ṣé ó yẹ kí bàbá àti Hafsat máa fi ojú rí ẹni tí ó mọ̀ọ́mọ̀ kún ọmọ wọn bíi alápatà bí ẹ kò mọ̀ pé ìrònú ńlá ni fún àwọn òbí Hafsat ọmọ kú yàtọ̀ sí alápatà pa ọmọ wọn gbé sórí igbá ẹ rí bí wọ́n ṣe máa pa ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ báàmì Akínyẹmí òní wọ́n ní ẹ̀lú Ọ̀gbẹ́ni Bobby jọ̀wọ́ jẹ́ kí àyà náà lọ join àwọn ọmọ ogun àyà kàwé á tètè dọ̀gá ire òòdà àyà wọ́n ní wà á tètè dọ̀gá ń bẹ̀. Bàbá mi Timi Titus wọ́n ní Mr. Bobby ibà musipọ̀ good evening sir good evening bá mi yọ̀ dá fún yín o. Mọ́mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní àwa ọmọ káàárọ̀ òjíire àmọ̀rógó báyìí lọ́wọ́ àwọn Ìgbò yanmírí Ọlọ́run kò ní gbà fún wọn láti gba Èkó ogun níwá ogun lẹ́yìn ogun lọ́tún ogun lósì àfi kí Odùduwà má sùn o. ó rẹ àwọn ẹ̀ka àbọ̀ padà o bẹ́ẹ̀ bá ṣe ń join wa àbí tí nẹ́tíwọ̀kì tó kàn gbé tó afẹ́fẹ́ nẹ́tíwọ̀kì ọ̀dọ̀ wa tó fẹ́ dọ́dọ̀ yín ìdílé aláyọ̀ rèé o níbi tí ọmọdé ti ń mọwọ́ wẹ̀ tá à ń bá gbà jẹun níbi tí a ti ń kọ́mọ lùbọ̀ pẹ̀lú àwọn àgbààgbà tí à ń kọ́gbọ́n lára àwọn táwọn náà ń kọ́ lára wa gẹ́gẹ́ bí òwe Yorùbá tó sọ wípé ọwọ́ ọmọdé ò tó pẹ́ẹ́pẹ́ tàgbàlagbà ò wọ́ kiri gbé bẹ́ẹ̀ náà ni wọ́n ní lótùúfẹ̀ wọ́n ní ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi da ilẹ̀ ẹbẹ̀ àmọ́ kọ́mọ lùbọ̀ ń bí ni èèyàn kankan ò sọ̀gẹ́ èèyàn kankan bí Ọlọ́run lọ̀gá gbogbo wa o after God na God lẹ́yìn Ọlọ́run ní síwájú Ọlọ́run ní lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run ní lápá ọ̀tún lápá sí lápá àlàáfíà ká mọ̀ pé lápá sí lápá àlàáfíà lápá ọ̀tún Ọlọ́run náà ní níwájú lẹ́yìn lókè àtilẹ̀ Ọlọ́run ní o Ọlọ́run là ń dá gbogbo ọpẹ́ yẹn àti ògo tá à ń dá padà fún nínú oṣù oore ọ̀fẹ́ yìí ẹ̀rọ oore ọ̀fẹ́ jẹ ní falafala láṣẹ Ọlọ́run Èdùmàrè ẹjẹ́ wa mọ̀ gbé ilé owó bí láti mẹ́nubà gbogbo àdírẹ́sì tí mo pín nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò náà àkórí ìròyìn gbogbo ẹ̀ náà láwa àmọ́ túṣu désàlẹ̀ kòkó báyọ̀ báyẹ̀ bá pín kókálókó kákó ìyẹn lẹ́yìn tẹ́ bá ti jókòó dáadáa comfortably tán ẹ jókòó fẹ̀rẹ̀ gẹ̀dẹ̀ ẹ relax ẹ napá ẹ nasẹ̀ wá nǹkan tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjíjà kí wọ́n á mọ̀ gbé yín débẹ̀ ń tèmi nú abala àkójọpọ̀ ròyìn alákọ̀ọ́kọ́ ń bẹ̀ à ń lọ sí ọ̀dọ̀ àwọn sẹ́nitọ̀ yìí eléyìí tó ní kí sẹ́nitọ̀ Ibrahim kó keep short òun lákọ̀ọ́kọ́ lọ kí ló fà á kí ló dé tó ní gbẹnu sọ̀hún odidi sẹ́nitọ̀ kó mọ̀ sọ fún sẹ́nitọ̀ ẹgbẹ́ rẹ̀ pé gbẹnu ẹ̀ sọ̀hún lóòótọ́ wọn ní kó retract ẹ̀ kó kó ọ̀rọ̀ rẹ̀ jẹ ní pápá àpà ṣùgbọ́n wọ́n ṣe bí ọgbọ́n wọ́n rẹ́rìn sí i wọ́n sà ṣe bójúbójú rẹ̀ olóró rẹ̀ ń bọ̀ o ẹ jẹ́ àwa wo ibi tí olóró rẹ̀ dé ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ pápá àpà káwo ìdí tí àwọn sẹ́nitọ̀ fi ń lo olú ọ̀rọ̀ ìfúnra wọn láàrin ara wọn pé keep short gbẹnu ẹ̀ dákẹ́ sálárì fi ara wọn ni wọ́n ni. Okay, if you have the understanding of the subject matter, go ahead and contribute. Distinguished colleagues, on the same item A, mine is on the percentage. 1% is the most acceptable and implementable or implemented. Excuse me, I have the floor. Would you listen to me to the end? Jimo Ibrahim, this is not capital market. Shut up and behave. I know. I apologize. Distinguished Senator. I apologize, but Distinguished Senator Jimo Ibrahim. Distinguished Senator Jimo Ibrahim. Even the use of the language, Warada knows that he was about to face punishment. So I'm sure he's going to apologize. I apologize. Warada. I sincerely do. No, withdraw the language and then apologize. I said I apologize. No, I didn't say what you said. I said withdraw.
It is withdrawn, but next time don't interfere that way. Okay. So it is withdrawal and apology hereby accepted. Okay. What I was saying, Mr. President, is that 1% is the international accepted. No, sorry, we are not redrafting the bill. We are doing clause by clause constitution. So listen to this. What is recommended by all is that 3% of the total revenue collected by the service, which we have now corrected to shall, which shall be appropriated by the National Assembly, because here what they had was may. In other words, they can spend the 3% without appropriation. But we are now saying shall. Shall is compulsory. Which shall be appropriated by the National Assembly, subject to the review of the percentage from time to time, depending on the economic situation or as the economic situation requires. I understand that. What I'm saying is ours should be and note, what is currently being collected is 4%. So they say but oil is inclusive here. Since oil is inclusive, that's why I am saying ours being transitional for now should be 2%. 2% instead of. Okay. Though you are this Senator Wadada. This is Senator Wadada. Look at your order paper. Your Senate standing orders. 2023 as amended. Open to order 84-2. ẹ wo lórí ọ̀rọ̀ tax reform tí ààrẹ Tinubu tán kó didi tax reform mẹ́rin àbádòfin mẹ́rin náà kó síwájú wọn wọ́n ti ṣàbùwọ́lù méjì ń bẹ báyìí inú ẹ̀ ní Senator Wadada tó àwọn tó fi gẹ̀rí bẹ́ẹ̀ ni ó fara gẹ̀rí òun ló ti wá ń pariwo síta wípé ní gbogbo àgbáyé gan 1% ní tán máa ń gbà 1% ní kí ló dé tẹ̀yìn ń gba 3% náà wá ń sọ fún pé kí tí ẹ ṣe 3% gan 4% ni pé àwọn ti kọjá owó ibi tó tún dá wọn padà sí yẹn wípé àwọn ò lè tọwọ́ bọ̀ mọ́ àwọn kọ́mítì wọ́n ti sáyan lórí àwọn kan fẹ́ dìbò àwọn fẹ́ sọ those who say yes yes those who say no no lórí pé kàn buwọ́lù 4% ní náà bá pa Mike ẹ sáàmọ̀ retí àwọn ọjà yín tàn wọ́n wá àṣìdẹ́rùbà yín Nàìjíríà o ṣùgbọ́n ẹ san owó orí dandan owó orí báyìí. The headquarters, and we agreed, and that's why I've been running up and down conferring with my distinguished chairman of this committee. So may we have clearer direction, Mr. President, as to where that provision or clause is, because I can't find it. And if it is not there, then this is an opportunity for us to insert it after section 36, so that we can put a clause that in the case of computation of oil, the taxes deductible and payable by all sector workers operating outside their headquarters, that those tax revenues be computed and paid to the states where the facilities are domiciled. So I seek that clarification, Mr. President. Thank you. It's reflect on. We can't make two sets of laws on pay as you earn. There are people working in FCT, but they live in Nasarawa State. There are people who work in Lagos, Mr. President, and they live in Ogun State. The logic of pay as you earn, my brother, is that you pay based on your residence, not where your office is, because it is in your residence that your family, your children will attend public schools and any of those services provided by state government. The purpose of tax is to address the social needs of human beings. And so if you tamper with this, to the clause. There is nothing offending in this bill, because we have the State Inland Revenue Service. They are to find out where the residence is.
and they go there and collect the tax. It is not this bill. It's okay the way it is. Let me explain. And it's residency requirements that is no. The argument does not offend this very bill as it is. We are on clause by clause consideration. Yes, I'm making contribution. When Senator Tambuwa. Yes. Sorry, I'm coming. He has answered this question in section 87 by showing that how do you call it? The Joint Revenue Service cannot make laws for the collection of state taxes. And so this act provides for creation of state revenue service by the states. It's already there. So the states will create their own revenue service. And so it is not the federal government that will collect taxes for states. So that answers your question. It's there. They have made that recommendation. So when we go there, we put it properly for better understanding. èmi náà pé wọ́n ti yanjú ọ̀rọ̀ ìtẹ́lẹ̀ ní bóun náà ṣe ń san táàkì tẹ́lẹ̀ ìgbà tí mo wà lẹ́kọ̀ọ́ mo máa ń gbọ́ táwọn wọ́n máa ń gba táàkì lẹ́kọ̀ọ́ Èkó ló lè yanjú gbogbo ọ̀rọ̀ yìí tó tiẹ̀ jẹ́ wípé wọ́n máa gbé lábẹ́kúta ó sì máa ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ àwọn míì gbé ń bàdàn tó ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ ẹlòmíì gbé níwò tó ń ṣiṣẹ́ ń bàdàn ó ti di stéètì méjì Ìwó àti Ìbàdàn ti wọnú ara wọn ṣùgbọ́n inú Ọ̀ṣun ni wò wà inú Ọ̀yọ́ ní Ìbàdàn wà bóun ni yóò ṣe san tax ibo ni kò ti san ibo ni kò san sí sọ́yọ́ ni ó san sí torí bẹ́ẹ̀ ni ti ń ṣiṣẹ́ àbí kò san sí Ìwó níbi tó ń gbé tó náà náà rànjú mọ́ pọ́dọ̀ àwọn ní ń gbé ìmúròpọ̀n ti yanjú kínní ìtẹ́lẹ̀ ni ọ̀tọ̀ ni ti state ọ̀tọ̀ ni ti federal wọ́n sá ti sọ wípé lẹ́yìn ọ̀rẹ́yìn méjì náà buwọ́lù ó kù méjì tán sì jọ ń jíròrò wọ́n ní kíní wà ń bẹ́ o VAT wọ́n láwọn Haúsá tún yarí pé aláwọn ò fọwọ́ sí VAT. ó dẹ̀ káàbọ̀ padà nínú plaza àwọn náà láṣìwá àti ìkó ń bẹ́ o wọ́n náà fẹ́ ṣe security summit wọ́n ló ń kan àwọn lóminú ọ̀rọ̀ ètò ààbò Nàìjíríà ṣe mẹ́hẹ lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu ń kan àwọn lóminú sẹ́rí nǹkan kan tó tiẹ̀ wá mọ́ yà mí lẹ́nu pẹ̀lú àwọn asòfin àti House of Rep àti Senator ní wípé tán bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀ ẹ ti gbọ́ tán máa sọ wípé ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì gbé ìgbésẹ̀ lórí ètò ààbò ó yẹ kí mo wá ń wò pé àwọn wo ni gọ́ọ̀mẹ̀ntì ó yé mi sáàrẹ Tinubu nìkan ni gọ́ọ̀mẹ̀ntì ni executive nìkan gọ́ọ̀mẹ̀ntì wọ́n ti gbàgbé wípé lábẹ́ ìṣèjọba federal kan ṣe 3 arms of government ló wà fún ara àwọn gọ́ọ̀mẹ̀ntì làwọn náà instead tó yẹ kán mọ́ ní káwa gọ́ọ̀mẹ̀ntì gbé ìgbésẹ̀ màá mọ̀ rí táwọn lọ́mẹ̀ká máa sọ̀rọ̀ tọ́lẹ̀ máa tún sọ wípé ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì gbégbèsè máa wá wọn ní ọmọ wò gangan ọjọ́ wo la fẹ́ mọ̀ who is gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà. lọ́rọ̀ kan lórí ọ̀rọ̀ sọ́mìtì ó dà pé wọ́n ti gbà pé ara gọ́ọ̀mẹ̀ntì náà wọ́n ti sọjí wọ́n ti wá sọ pé àwọn fẹ́ ṣe sọ́mìtì ọlọ́jọ́ méjì àmú láwọn ọba alẹ̀ Yorùbá náà sì ṣe sọ́mìtì lọ́jọ́ kan o àlọ́lárí àràbọ̀ àgbọ̀n kankan nípa security summit tán fẹ́ sí ńlẹ̀ Yorùbá mọ́ ọba òní náà ṣe agbátẹrù ẹ̀ ńgbà náà bóyá bàbá ti gbàgbé ni bóyá bàbá wa sì ti rò pé bóyá kò sógun kò sọ tẹ̀mọ̀ nílẹ̀ Yorùbá ó dáa o lọ́rọ̀ kan wọ́n ní wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sọ́mìtì o sínétọ̀ yín ní àwọn fẹ́ ṣe agbátẹrù security summit àwọn fẹ́ forí lórí fikùn lukùn kàn án mọ báwọn ó sì ṣe ọ̀rọ̀ àwọn Boko Haram tó ń fojoojúmọ́ tán fi ń jà yìí tán fi ń pààyàn yẹn gbọ́ná ṣé wọ́n ń tanra wọn ni táwọn èèyàn sọnù torí kan nu wọn náà ó dìde sọ̀rọ̀ wípé sáwọn ń tan ara wọn ni kàn sóòótọ́ ọ̀rọ̀ fún ara wọn wọ́n ní yes ó ti dojú ẹ̀ àmúwá fún yín méjìlá àmúwá lábala ẹ̀ ṣùgbọ́n báyìí wọ́n ní oníkálukú wọ́n kàn ké gbàjarè ilé ìgbìmọ̀ asòfin ní o lẹ́yìn tí wọ́n padà dé láti ọlùdé ọlọ́jọ́ gbọ́rọ̀ sẹ́nétọ̀ míì tún ti jáde láti sọ pé council ìyẹn local government council mẹ́tàlá tó wà lábẹ́ constituency òun ṣe mọ̀ pé tí sẹ́nétọ̀ bá lọ ṣaṣojú ilé ìgbìmọ̀ asòfin àwọn èèyàn rẹ̀ tó lọ ṣaṣojú irú Natasha ní ìsìn constituency ẹ̀ kì í ṣe local government kan ló wà ń bẹ̀ irú eléyìí tí ń sọ̀rọ̀ ní ìsìn àbí ká fẹ́ mú fọ́nrán rẹ̀ wá wọ́n ní 15 local government ló wà lábẹ́ constituency òun ẹ sì mọ̀ pé local government máa ń pọ̀ nílẹ̀ Haúsá wọ́n lè ṣe ìlú kékeré báyìí kéréje kan pè local government kan àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ló bá sọ ó ní mẹ́tàlá nú ẹ̀ ó ló ti bọ́ sí abẹ́ ìṣàkóso Boko Haram wọ́n ti gbà á ó náà ń ṣèjọba ń bẹ̀ mo wá láwọn wo níwọ náà wá ń represent ṣètùmọ̀ rẹ̀ ni pé ó wá ń represent Boko Haram lé ìgbìmọ̀ asòfin ó ní wọn finá sílé mọ́ wọn àjò dúkìá mọ́ ó ní ṣe ni wọ́n ń gbàbẹ̀ tán sọbẹ̀ di orílẹ̀-èdè wọn tán ń gbébẹ̀
tán di láńlọ́ọ̀dù àpàpàǹdodo, wọ́n lé àwọn tó ní dúkìá lọ, àwọn ọmọ ibẹ̀, àwọn tó nílẹ̀, àwọn abọ́ríjì ibẹ̀, wọ́n lé wọn tèfètèfè, ẹsẹ̀ wọn ò kanlẹ̀. Ó wá mú mi rántí ọ̀rọ̀ tá a gbọ́ lẹ́nu Délé Fárótìmí lánàá nípa àwọn tó ní wọ́n wà nínú ẹgbẹ́ APC kan tán ní àwọn làwọn sílẹ̀kùn fólè nígbà tí ìdìbò Buhari tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí pé àwọn fẹ́ kó àwọn Fúlàní wọlé sí Nàìjíríà láti jẹ́ kán wá dìbò, ṣùgbọ́n lẹ́yìn táwọn yẹn dìbò tán náà bá fárígá, wọn takú láyà, wọn làwọn ò lọ mọ́, wọ́n ń béèrè ẹ̀tọ́ wọn tí ò sọnù. Fúlàní ò sì mọ̀ bọ́n ṣe ń bá àyàn dúnàdúrà lórí ọ̀rọ̀ owó. Bó bá ṣe nǹkan fún ọ, owó kọ́ ló fẹ́ gbà lọ́wọ́ rẹ̀, dúkìá ló fẹ́ kó fi di iṣẹ́ ọwọ́ rẹ̀ tó ṣe fún wọn. Sì mogún bá àyàn jẹ́ rí béèrè lọ́wọ́ àwọn ará Ìlọrin Àfọ̀njá ẹni tó ṣẹlẹ̀ sí Àfọ̀njá. Ìbọn ní Àfọ̀njá lò wọ́n láti bá jagun náà ni, wọ́n sì jagun tán náà bá kọ̀. Àwọn sàn kọ́ náà gba ilẹ̀ Àfọ̀njá ní ìsìn. Wọ́n ní bí Fúlàní ṣe máa ń ṣe nù. Wọ́n ní lọ́rọ̀ kan, wọ́n ní èmi kọ́ ni ń sọ ìkú, ó ní ó sọ lórí wọn ò sí bẹ́ẹ̀. Òun ló mọ ibi tí bàtà ti ń ta lẹ́sẹ̀ bá ń tẹ́sí nílẹ̀ agbára. Ẹja gbọ́rọ̀ lẹ́nu rẹ̀, ẹja kọ́kọ́ gbọ́ lẹ́nu ẹni tó ní summit táwọn ń ṣe láti jọ yìí pé kò lórí kò nírú. Lẹ́yìn náà kẹwàá bá ń tẹ́tí sẹ́nítọ̀ ìsì, wọ́n ti ń fúnra wọn jẹ́wọ́, wọ́n ti ń fẹnu ara wọn jẹ́wọ́. APC lọ́pọ̀lọpọ̀ wọn. Do we want to really be true to ourselves? And do we really want to be true to our calling here as senators? And the reason why I ask that is very simple, Mr. President. I have been here for a very long time. And for each session I've been here, we have had security summits. Each session. In fact, the last one, we were part of setting it up and then we did everything. At the end of the day, nothing came out of it. So, there is no one of us here who does not know what is going on in his area. Do we want to be true and fair and say the truth about what is happening in this country? If we want to be true to ourselves, then we can go ahead with a summit, then we can deal with this matter. But if we're just going to stand up here to now make statements so that people will see us on television, then I want to profound, Mr. President, that we will just end up doing exactly what we have been doing, make statements, and nothing will come out of it. I so submit. Ọ̀rọ̀ gidi ni sẹ́nẹ́tọ̀ ìsọ ó ti submit sá, kọ́lọ̀ ń jẹ́ kán gbà. Ó láwọn ń tara wọn ni, kì í ṣàkọ́kọ́, kì í ṣẹlẹ̀ kejì, kì í ṣẹlẹ̀ kẹta. Ó lóun ti pẹ́ láàrin wọn lè fọwọ́ rọ̀ sẹ́yìn wípé òun mọ̀wé pé òun ìsọmọdé sẹ́nẹ́tọ̀ pé kán mọ́ parọ́ fún àwọn Nàìjíríà o. Ẹ mọ́ wulẹ̀ gbé irọ́ kalẹ̀ kẹ́lẹ́ fẹ́ ṣe security summit ọlọ́jọ́ méjì. Wọ́n ti ṣe fún alẹ́ Yorùbá nù, àwọn ọba tán kóra àwọn jọ pọ̀. Wọ́n pè bàbá Sunday Igboho sí, àwọn ó pè wọ́n, àwọn ó dájọ́ sí, àgbọ̀ nǹkan kan mọ́. Lọ́rọ̀ kan ẹja wa gbọ́rọ̀ lẹ́nu sẹ́nítọ̀ tó sọ wípé nínú ilé ìjọba ìbílẹ̀ 15 tó wà ní abẹ́ constituency òun gẹ́gẹ́ bí sẹ́nítọ̀, ó ní àwọn Boko Haram ti gba 13 ń bẹ̀. Ẹ bá ń ga ohun rẹ̀ sí máìkì, ẹ gbé sáfẹ́fẹ́ kó fẹnu ara rẹ̀ kó fi jẹ́wọ́ fún ọmọ Nàìjíríà ibi tí bàtà ti ń dùn lẹ́sẹ̀. Security challenge this country is going through. I think I am the one. That is why I co-sponsored this motion. Your Excellency, sir, I come from a local government area that has 15 council wards. As I speak to you, all the 18 council wards have been overrun by banditry. And the new style now is that they are no longer hoisting flags. They will take over your land, occupy your compound. They're no longer destroying schools, no longer destroying markets. They are living inside those facilities. As I talk to you, I am not even sure the president is aware of the enormity of the problems confronting Benue State and other states in the north-central Nigeria in particular. So, sir, this is a very serious matter. Time was when these people were hosting flags to establish themselves openly for the federal government to know that there was a challenge. They have now changed tactics. They have taken over most of states in the north-central. And there appears among leaders of these sub-national units, they're not talking, either for fear of being accused of not fighting hard or for whatever purpose. So this security summit is very essential. It's very, very essential. So that we will speak. I want to associate myself with the submission made by Senator Abamuru, that as a Senate, let us come out and tell the world that this is our own position. Let us make recommendations. If there is failure on the part of any other organ of government, let the failure be established
on that part of the government. But as a Senate, we owe our people a duty to speak out, to recommend solutions, and then allow the executive to implement or not, so that we will not be completely condemned alongside with any other person who is supposed to play their own roles. So I wholeheartedly submit that there is need for the National Summit to take place, and the Senate should drive it. That is our job as the representatives of the people. We should be seen as not just talking, but doing the needful. So I support the convocation of National Summit. Thank you, sir. ó náà lẹ́tí gbọ́ lẹ́nu rẹ̀ yẹn o, ṣùgbọ́n lẹ́yìn tó sọ̀rọ̀ tán ọmọ nàìjíríà wọ́n ń blame ẹ̀ ní wọ́n ń nàka àbùkù sí. wọ́n ní ṣé ìdí tó ṣe gbóhùn sókè ní ìsìn ni wípé kò fẹ́ kán da ẹ̀bi lé àwọn lórí, tó rò sọ́nù ọ̀rọ̀ rẹ̀ wípé kán lè tètè mẹ́ńtán máa dá lẹ́bi, pé nígbà táwọn bá draft bíìlì tán pé tí àwọn executive yẹn àwọn ààrẹ Tinubu àwọn executive arms of government pé tán bá ti wá implement ẹ̀ àwọn ọmọ àwọn tí táwọn ó dá lẹ́bi kò ní jẹ́ àwọn ọmọ wa ni lórí pé wọ́n ń pa àwọn èèyàn. ìwọ náà ló jáde, èmi náà ṣe àṣìṣe ń bẹ̀ wọ́n tí mo sọ pé ìjọba àbílẹ̀ 15 ìjọba àbílẹ̀ kọ́ o, wọ́ọ̀dù lábẹ́ ìṣèjọba àbílẹ̀ council wọ́ọ̀dù ni o, 15 ó ní 13 tó wà lábẹ́ constituency tòun, ó ní gbogbo àwọn bandit ti gbà á, ó ní wọn sì jẹ́ kí ààrẹ Tinubu mọ̀, mo ní kí náà mọ̀ wọ́n náà ń gbìyànjú náà ni. wọ́n ní omi pọ̀jọ kà lọ, wọ́n ní súnkẹrẹ fàkẹrẹ ó bá ètò ààbò. ó dáa o, kó sàmọ́ délẹ̀ Yorùbá ṣùgbọ́n àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti sùn. ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ẹ rántí arákùnrin tó sọ wípé tó ń gbèsè màálù lẹ́yìn lọ́jọ́ sí, tó ní àwọn màálù àwọn àtàwọn Fúlàní ni o. ẹ jẹ́ á gbọ́n tóun náà ó sọ nípa security summit tán fẹ́ ṣe. There is nothing we have not discussed here in this Senate, particularly the 8th Senate and the 9th Senate, where we had security summit. In fact, if I could recall vividly, we had 3 security summits in this Senate, and we made very fine detailed recommendations to the executive branch. And those recommendations, unfortunately, were not implemented. Mr. President, what we need is not security summit. We need to discuss with the service chiefs here in this chamber, one by one. We engage them into serious discussions. We tell them the emerging development, particularly the Lakurawa that is invading northwestern part of Nigeria, and also they are invading north central part of Nigeria. Just of recent, there is a new development, a new security threat, a new armed group called Bamudawa. They are invading Niger and Kwara states, and very soon they'll reach Oyo State. So, Mr. President, we need to discuss with the service chiefs. There is nothing we have not discussed at the security summit. If they come, let them tell us the strategies they are using to overcome these security threats. I don't believe that having security summit is the answer. Else, what we did in the past, what happened? All the recommendations are there and they are not implemented. So I'm of the opinion that we should call the Inspector General of Police, we should call the National Security Advisor, we should call the Chief of Army Staff, the Chief of Air Staff, the Chief of Naval Staff, the Chief of Defense Staff, and we sit with them here and discuss thoroughly. And we hear from them the solutions they'll come up with. And Mr. President, we shouldn't even talk about, taking only kinetic measures. There are non-kinetic measures that need to be taken on the part of the federal government and the state government. Virtually everything is now loaded on the federal government. When it comes to non-kinetic measures, state governments have a responsibility. Local governments have a responsibility. It is by so doing that we will be able to overcome the security challenges in this country. I thought I meant, Mr. President. ọmọ sọ̀rọ̀ gidi ẹni tó ń gbèjà màálù lọ́jọ́ sí ó sọ̀rọ̀ gidi mo ti ẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tọ̀rọ̀ bọ́ lẹ́nu nípa ti Mahmuda àwọn agbófinró yín wọ́n mọ̀ ti sọ pé kò sí ti ń jẹ́ Mahmuda àmọ́ ti gbọ́ lẹ́nu àwọn sínétọ̀ báyìí wọ́n dárúkọ ibi tán wà pé wọ́n ti wà ní Kwara pé wọ́n fẹ́ wọ Ọ̀yọ́ ṣe é rí i pé wọ́n ní intelligence wọ́n ní intel àwọn náà ń gbọ́fèé àwọn náà ń gbọ́ kúlẹ̀kúlẹ̀ àwọn náà ń gbọ́ àṣírí ṣùgbọ́n kí ló dé tá a gbọ́ lẹ́nu iléeṣẹ́ ológun kí ló dé ìbọn náà wà ń di ètò ààbò
kí ló dé tá a gbọ́ lẹ́nu àwọn ọlọ́pàá IGP ńgbà tán ìkànsẹ̀lẹ̀ ní Kwara lọ́jọ́ sí tán bí àwọn ọlọ́pàá abẹ wọ́n ní kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ wọ́n ní kò sí tó ń jẹ́ Mahmuda wọ́n ti múdà dé Ìlọrin wọ́n sì ní Ọ̀yọ́ abẹ́mẹ́mí kọ́ mo sọ bẹ́ẹ̀ wọ́n ní àwọn ti ṣe security summit mẹ́ta ara àwọn tó ti pẹ́ tó ti jẹ́ mẹ́mbà tó ti pẹ́ ní senate nù pé àwọn ṣe recommendation ìyẹn ni wípé ẹ wá o ẹgbẹ́ ìgbésẹ̀ báyìí gbà wọ́n níyànjú ó ní ṣùgbọ́n kò sí gọ́fìmẹ̀ntì tó mú ṣe ó ní kò ní ìdí kan tún gbé security summit míì dìde pé àwọn kan fi ń waste time ni pé kàn jẹ́ káwọn summon kàn fìwé pé àwọn olórí àjọ agbófinró àti army àti ọlọ́pàá àtàgbogbo wọn àtolóró army orí ilẹ̀ àtòrí òfurufú àtòrí omi kàn fìwé pé wọ́n kàn bí wọ́n léèrè kàn engage wọn kàn bá wọn sọ̀rọ̀ ojúkòrò ipò ojúkòrò jẹ ẹ wá sọ kí ló ṣẹlẹ̀ gangan lákúrá wálẹ̀ sí lé kiri Boko Haram tó ti gbìnàjà àwọn bandit wà ń bẹ̀ ISWAP wà ń bẹ̀ Mahmuda tún ṣẹyọ ní kọ́nà tẹ́ ẹ bá ń gbọ́ sẹ́kọ́nà ààrẹ Tinubu sì sọ wọ́n ní ẹkọ́nọ́mì ọrọ̀ ajé Nàìjíríà ti ṣẹ́kọ́nà ṣùgbọ́n kọ́nà kan náà ti ọrọ̀ ajé ṣẹ́ so náà Mahmuda náà tún ó ga o. ní báyìí ẹ jẹ́ káwa náà sẹ́kọ́nà kádé ọ̀dọ̀ Akpabio gangan fúnra rẹ̀ kò ní ìdí kí ó ga sí máìkì lórí ọ̀rọ̀ òun àti àpótí Uduaghan Senator Natasha ìfàǹfà tọ́jọ́ ń fà wọ́n kàn ń gbà bí ẹni gbàgbọ́ ọtí ni ó ṣe é tún mọ̀ wípé ó tún ti fáìlì kéèsì míì lòdì sí Natasha mo ní kí ló tún ṣẹlẹ̀ èyí tẹ́ ẹ fáìlì lọ́jọ́ sí àti ìgbọ́ nǹkan kan tí ì sọ nǹkan kan tí ì pé case file yín ni wọ́n ti bẹ̀rẹ̀ trial yín méjèèjì ni bọ́n ṣe ń fa Natasha bẹ́ẹ̀ làwọn kan náà ń fa Akpabio pàápàá jùlọ wọ́n fà á lórí ọ̀rọ̀ pé ẹlẹ́sàn tó gbé wọlé ó ní kinní kan ó ní kọ́nù ńkọ́ àwọn pòfẹ́sọ̀ kan wọ́n bá mọ̀gòmọ́gó lọ́wọ́ rẹ̀ ṣùgbọ́n ìyókàn la wá sọ o àwọn agbẹjọ́rò rẹ̀ náà tún ti wá pe Natasha lẹ́jọ́ báyìí o torí Natasha olófò ń pa wọ̀nyẹn dẹ̀ mo ní nítorí ẹ̀ ló ṣe wá ní ó tún fẹ́ pe ẹjọ́ mi èyí tẹ́ ẹ pè ẹ́ tí rí nǹkan kan ṣe sí pípé ó apologize lóòótọ́ ṣùgbọ́n ṣe ló fòun ṣe yẹ̀yẹ́ ó fòun ṣe comedy pé fídíò tó fi ṣe comedy yẹn kó lọ yọ wípé bó ṣe ń bẹ̀bẹ̀ kọ́ nìyẹn gbogbo ohun tó sọ síbẹ̀ sàtàrí kìíní kì í ṣe sàtánì o ó ní ó fòun ṣe yẹ̀yẹ́ ìtumọ̀ rẹ̀ náà ó wà sàtáyà ó ló fòun ṣe yẹ̀yẹ́ ni wípé bó ṣe ń bẹ̀bẹ̀ kọ́ nìyẹn wípé odidi òun nọ́mbà 3 Nàìjíríà pé kí ilé ẹjọ́ àti adájọ́ pàṣẹ fún kó yọ dànù àti wípé ṣebí ilé ẹjọ́ ti sọ wípé àwọn ò gbọ́dọ̀ grant interview kankan mọ́ àwọn ò sì gbọ́dọ̀ sọ nǹkan kan lórí ọ̀rọ̀ yìí mọ́ pé lẹ́yìn ìgbà náà ló tún gbójúgbóyà ìyẹn Natasha tó tún wá gbé apology jáde mo ní ṣe bẹ́yìn náà lẹ́ni ó apologize pé nǹkan kan tó lè ṣe tẹ́ ẹ lè fi dáríjìn tẹ́ ẹ fi overlook ẹ̀ tẹ́ ẹ tún ní fi àlékúnlé suspension oṣù 6 tẹ́ ẹ fún pé ó ní kó bẹ̀bẹ̀ ó sì bẹ̀bẹ̀ ní bó ṣe mọ ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ ẹ sì wo script tó fi bẹ̀bẹ̀ àti fídíò yẹn ẹ sì rèége wípé ok báyìí ni kó ṣe sí o ẹ sì fún ní instruction kò jù bá ń lo owó tún nílé ẹjọ́ owó pọ̀ lọ́wọ́ yín. ó rẹ̀ káàbọ̀ padà o ẹjá kúrò lórí ọ̀rọ̀ tiẹ̀ o ẹjá lọ tààràtààrà sórí ọ̀rọ̀ ti Kanu Nnamdi níbi tá a ti gbọ́ tán ní ìgbẹ́jọ́ rẹ̀ náà ó ń lọ lọ́wọ́lọ́wọ́ pé kóyá tiẹ̀ ní lẹ́nu ọjọ́ mẹ́ta ìwọ̀n àti ẹ̀fararo wọn fa kóṣòfò mo ló dáa bẹ́ẹ̀ pé kán tètè yanjú ẹ̀ nítorí àwọn ọmọ Ìgbò wọ́n fẹ́ kán lo political means kán fi yanjú ọ̀rọ̀ ti Kanu ṣùgbọ́n wọ́n ní gbogbo àwọn tí wọ́n ń kó ẹ̀rí wá wọ́n ní lára ẹ̀rí tán wá mú wá ní ìsìn ní pé wọ́n ní Kanu fi ẹnu já wáyà pé ó sọ wípé òun ó kọlu ìpínlẹ̀ Èkó mo ní àwa náà gbọ́ wọ́n pín fọ́nrán yẹn kàn mí ọjọ́ kẹfà oṣù karùn-ún ọdún 2025 yìí ni ìgbẹ́jọ́ tún wáyé nílé ẹjọ́ gíga ìlú Àbújá lórí ẹjọ́ Nnamdi Kanu olórí ẹgbẹ́ Indigenous People of Biafra IPOB tẹ́ ò bá gbàgbé ẹjọ́ agbésùnmọ̀mí àti ẹ̀sùn míì ní ìjọba àpapọ̀ Nàìjíríà fi kan Nnamdi Kanu. wọ́n kó àwọn ẹ̀rí jáde àwọn ibi tó ti ń sọ wípé kán rè dáná sun ọ́fíìsì àwọn tẹ̀sán àwọn ọlọ́pàá àwọn nǹkan míì oríṣiríṣi nǹkan tó sọ nínú fídíò tó fẹnu já wáyà ṣe rí ẹni tí ò bá
má jẹ́ kán tì ọ́ o pàápàá jùlọ ìwọ tó máa ganu tó máa ga ojú rẹ sí kámẹ́rà gbogbo ohun tó bá wù kó máa béèrè fún òmìnira ní o àbí nǹkan míì o má jẹ́ kán tì ọ́ o àwọn èèyàn máa tì yàn o lè sọ lẹ́yìn kámẹ́rà o tán bá tí ò bá sí kámẹ́rà ń bẹ kò sí tó ò lè sọ o ṣùgbọ́n wájú kámẹ́rà má jẹ́ kán tì ọ́ o. ó ní bí ikọ̀ ọgbà ẹranko náà ló pe Nàìjíríà ní zoo nígbà yẹn bí ikọ̀ ọgbà ẹranko bá gbìyànjú láti pa ọmọ Biafra kan àwa náà yóò gbẹ̀san padà. àwọn ojo ọ̀lẹ àtàwọn tí kò lákìkanjú ESN tá a dá sílẹ̀ wà fún láti kojú àwọn ẹhànnà tó ń yọ wá lẹ́nu láti Sahel àti ẹ̀sìn gbọ́yùn. ESN kì í ṣe ikọ̀ ológun Biafra ikọ̀ aláàbò bí àwọn àmọ̀tẹ́kùn ilẹ̀ Yorùbá lásán ni. nínú fídíò míì tí wọ́n tún fi hàn ní kóòtù táwọn kóòtù gbà gẹ́gẹ́ bí ẹ̀rí wọ́n ní ẹ̀sùn kan tí DSS tún fi kàn wípé Nnamdi Kanu ló sọ bẹ́ẹ̀ fáwọn èèyàn ó ní ẹ lọ jó Èkó níná ráúráú èmi náà gbọ́ mo rí ẹ dáná sun pápákọ̀ òfurufú Murtala Mohammed ẹ jó tẹ́ẹ̀lì Tinubu yẹn ẹ lọ sí inú igbó ẹ gba ìbọn lọ́wọ́ àwọn ọlọ́pàá kẹ́ẹ̀sì pa wọ́n ní gbogbo kìíní náà wọ́n á ń replay fún ẹ ti rí tí n bá ń pariwo ẹni tán fẹ́ sun ṣé kò ti fi epo para báyìí imagine kó mọ̀ sọ gbogbo kìíní lójú kámẹ́rà imagine pẹ̀lú bí ṣe ń jàjà òmìnira tí ń jà takuntakun imagine wọ́n yìí jagun lójú kámẹ́rà wọ́n yìí dúnkùkù lajà lójú kámẹ́rà ẹ fi kó bọ́ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ bọ́ra yín lọ́wọ́ ni ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tán ti fílẹ̀ ẹ lọ tọwọ́ ara yín bọ̀ ìrìn àjò òmìnira lẹ fi ń ṣeré ẹ mọ̀ wípé nígbà bá tiẹ̀ ń fi gbogbo òfin ṣeré Nàìjíríà kò sófin wọ́n ń fi òfin pé wọ́n ń dojúkọ ìjọba wọ́n ń fi ṣeré o wọ́n ń mú ní ìmú kólekóle ni o wọ́n corrupt náà corrupt wọn kì í lòfin yẹn láàrin ara wọn wọn ìfòfin mú wọn gbogbo wa la mọ̀ ìwọ tó wá ti mọ̀ yẹn pé olóòótọ́ náà rìsáàfù òfin Nàìjíríà láti fi mú ìwọ tó ti mọ̀ yẹn kí ló dé tí wọn náà blé sí wọn lọ́wọ́ sòótọ́ rẹ ṣùgbọ́n mọ́nìkan rè Sunday Igboho yóò dáa fún yín yóò dáa fún Sunday Igboho ẹmọ tójú rí lẹ́nu ti Republic ti Benin tán mú bàbá wa Sunday Igboho sí wọ́n náwó wọ́n nára mi ò tiẹ̀ tí mọ bó ṣe ń lọ nígbà náà àwọn èèyàn ròyìn fún mi àwọn dáwó àwọn sunkúnsunkún àwọn ṣe ẹni tí ń parọ́ ẹni tí ń sòótọ́ náà sòótọ́ àwọn mọ̀mọ́ mi kan pè mí wọ́n ní ojoojúmọ́ tán bá tún ti gbọ́rọ̀ yín Sunday Igboho ń gbà náà báyìí sán ti fílẹ̀ ni wọ́n náà máa yàgbẹ́ ìgbẹ́ pẹ̀lẹ́rù ìgbẹ́ ẹ̀rù ìmí nígùnpá wọ́n sì ròyìn bàbá Sunday Igboho náà dúpẹ́ lọ́wọ́ àwọn mọ̀mọ́ yẹn wọ́n ròyìn táwọn mọ̀mọ́ yìí ṣe jù síwọ́ àwọn mọ̀mọ́ yẹn ṣé wọ́n wà á máa wo Sunday Igboho lẹ̀ pé kẹ́ẹ̀tún tì àbí kírú nǹkan bẹ́ẹ̀ tún ṣẹlẹ̀ sí ẹ ti mọ ìjọba yìí Nnamdi Kanu mọ ìjọba yìí nígbà náà kò tiẹ̀ tí ì sọ̀rọ̀ pé àwọn Yorùbá nation sí wọ́n ń bú wa ni wọ́n máa ń pè wá pé ọ̀dẹ̀lẹ̀ àwọn ilé ọ̀lẹ́ ni ẹ mọ ọ̀rọ̀ kò bá kúndẹ̀ tán sọ sí Yorùbá mi ò rúná sí o kán filẹ̀ o mi ò ní kán filẹ̀ o kán filẹ̀ o ṣùgbọ́n ẹ̀já sọ́ra wa ẹ̀já fi ti ẹ̀kẹ́kọ̀ọ́ torí ẹ̀ mo sì máa ń rántí ti eléyìí tó ṣẹlẹ̀ ń bàdàn tán kan kógun lọ tán ní àwọn Yorùbá nìsàn ní Ọlọ́run ló sọ wípé tètè ya pariwo síta tán fẹ́ fi ṣe wó wà wá àtiwọ́ tó ń kọ kọ́mẹ́ǹtì tẹlòmíì náà ti ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ á dàrú ni o mo máa ń sọ wọ́n ti bú mi wọ́n ti pè mí lọ́lẹ̀ òun ló ṣe bèrè mọ́ pa ó fẹ́ kán mú ọ ní fẹ́ kán mú ọ sọ́wọ́ easily nìyẹn àìmọye oríṣiríṣi nǹkan tẹ́mi náà máa ń sọ lẹ́yìn kámẹ́rà òótọ́ ọ̀rọ̀ mi àwọn òótọ́ ọ̀rọ̀ kan wà òótọ́ ọ̀rọ̀ ni ṣùgbọ́n let it remain off the camera
ọlọ́run ó yọkùn lọ́rùn Nnamdi Kanu, ọlọ́run ní jẹ́ kan fi mú káwọn èèyàn mọ́ káwọn èèyàn rẹ̀ náà gbárùkù tì wípé ẹ sábà wá filẹ̀, ṣùgbọ́n ẹ lè rí Sunday Igboho kó ní ẹ̀rì epo ọlọ́pàá ẹ̀rì dènà dé nígbà tí ìsìn ọlọ́pàá ni wọ́n ló fẹ́ wá gbalẹ̀. Tí Fúlàní x-men gan-an ó ní kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀ ni, ẹ lè gbọ́ kí Sunday Igboho ní ẹ pa wọ́n kó kàn mọ́ sọ pé ẹ pa wọ́n, ṣùgbọ́n ó ní ẹ dìfẹ́ǹdì ara yín, gbogbo ẹ lọ tún fọ́nrán Sunday Igboho. Bẹ́ẹ̀ náà ni ó mọ̀ kìlọ̀ fún wọn. Mo rántí ti gangan mo rí fídíò ẹ̀ pé a fún yín níye ọjọ́ báyìí ẹ kú olórí ilẹ̀ wa, ẹ kú olórí kò ní kàn pa wọ́n. Nínú fídíò kan náà ó tún pẹ̀tù ní pé káwọn ọmọ yẹn mọ́ yìnbọn mẹ́rin o kọ́mọ́. Wọ́n sì ń ṣe wájú kámẹ́rà nìyẹn, ó lè ṣe nǹkan mí lẹ́yìn off the camera. Tókù la fẹ́ kọ́ra àwàdà ọ̀lẹ́ni ẹ̀fílẹ̀ ọ̀lẹ́ni ẹ̀ṣí. Tí a kò ń bẹ́ẹ̀ já dọ́dọ̀ ti Very Dark Man náà, ọ̀rọ̀ pọ̀ lórí ti Very Dark Man. Ẹ kọ́kọ́ bá ń sá fọ́nrán ti arákùnrin tí arákùnrin tó ní òun ní ẹ̀rí wípé mọ̀mọ́ Very Dark Man pé ó yá owó ní GTB lóòótọ́ ṣùgbọ́n kò nà tán fún Very Dark Man. Mo ní ẹ bá ń sá sí bá wá dé ẹ jẹ́ ń wá ṣàtótónu lórí ọ̀rọ̀ kan náà ká tó wá á play fọ́nrán kan náà kémi wá ṣàtótónu lé lórí ó yá ẹ bá ń tẹ̀ sí ilé agbára, ẹ bá ń tẹ̀ méjèèjì sí, ẹ kọ́kọ́ play tarákùnrin yẹn kẹ́ ẹ wá bá ń play táwọn tèmi pèlò lólùfẹ́ Very Dark Man torí wọ́n ń bá a wí, wọ́n ń sọ fún wípé bọ́ọ̀bà jìjàgbara bọ́ọ̀bà sóòótọ́ mọ́tòmọ́ tánú àbùkù báyàn mọ́ tèèkì ẹ̀ pàṣínà ó lè tán sòro Nàìjíríà. Ṣé wọ́n lọ́lọ́run rán sí Nàìjíríà ni? Jésù tọ́lọ́run rán sàgbáyé gan-an ó mọ́ tán fojú Jésù rí bó ṣe wá sáyé tó, ṣé ẹ̀ṣẹ̀ ò sí láyé mọ́ lágbà tó ti wá sáyé? Ṣé àwọn èèyàn ò kú, àwọn èèyàn ò tòṣì? Mo ti rí ọ̀rẹ́ mi kan tí máa bú Ọlọ́run gbà kan, kò tí ìgbọ̀ngbà náà ni o, gbà táwa kékeré pé what is God looking? Ṣé bó Ọlọ́run ló dá wa, what is he looking? Must we pray, must we walk? Ní ọmọ nǹkan kan inú ọgbà ayédèrìn tó fi bàbá ńlá bàbá rẹ̀ sí, pé bàbá ńlá bàbá rẹ̀ dúró mẹ́ kò kọjá àyè rẹ̀. Plan Ọlọ́run nìyẹn fún wa àti ìgbà fún rẹ̀ ló fi ọmọ èèyàn rẹ̀ bẹ́ẹ̀rẹ̀ mọ́ làágùn ara bọ́ bá fẹ́ mọ̀ túmọ̀ ẹ̀ kò yé ń gbà náà, yóò ti mọ̀ yé ní ìsìn tó bá ń gbọ́ mi. Yà òótọ́ ni ojú tó fi wá sí àdùnbẹ̀ wa. Ó rẹ̀ ń tẹ̀sílẹ̀ agbára pápápá ká gbọ́ bá dé ká ṣàtótónu díẹ̀ lé lórí. How many of you are aware that VDM's mom actually borrowed money from GTB? There's their loan pattern, 737. If you use GT account, you will know. The mom borrowed money, though she didn't tell VDM. And of course, every month as a salary, she use a salary account. They go, they collect money. Now the money where the bank they collect, where VDM come they drag GT Bank for. On Friday, that GT Bank went to the bank to make the complaint. They opened up and told VDM, your mom actually collected this loan. The mom agreed in the bank, and VDM cleared the loan. As income come out, in with friend come they come out, EFCC, DSS, all those will pick up. So the question is, why did VDM drag GTB before asking the mom? Mom say, you really collect loan. This is what I'm telling you now. GT Bank can never respond. GT Bank no be your kiosk, no be boutique. It's a big conglomerate. There's what we call data privacy. No matter what happens, GT can never come on social media to start explaining what happened. This is it. This is what happened. GT cannot say it because it's against data privacy and customer confidentiality. When you go open account for bank, you go sign them. That's all your documents. If GT by day come begin publish Mama Vicents or Mama VDMs, what really happened, they can take them to court. Even CBN will fine GT Bank. That's why you can never hear from GTB on this whole matter, on what actually happened. So people telling me, so VDM now found that in the bank. I pray if he comes back from EFCC, make him talk up, saying Mama actually owed the bank. So what's the essence of all this dragging of GTB? A bank can never call EFCC or police to arrest a customer that came to make a complaint. Even me, my own small business, I can't do it. You came to complain that this thing is not good. I can't call police to arrest you. Who does that? It can't be GTB. So justice for GTB. Then you content creator lawyer. I'm still waiting for you to apologize to GTB for trying to pull them down and for flagging a narrative that they locked up VDM in their door or that they delayed him for EFCC to come and arrest him. Lies coming from the mouth of a lawyer of somebody.
If I get your type as lawyer, you go finish me. This is not about customer relationship or client, whatever. This is about peddling lies to pull down somebody's brand. VDM's mom actually collected loan from GTB Bank. When I hold this one, we're coming back. ó náà láti bọ́ lẹ́nu rẹ̀ yẹn ọ̀dọ̀ ẹ̀kọ́ là ń lọ òun ló jẹ́ àmọ̀ pé ìyá VDM ó gba lóònù àti ìgbọ́lẹ́nu VDM àti ẹ̀ tí ìmọ̀dí tó fi mú gan ó ní wọ́n lòun lọ́ndà mọ́nì pé sóhun tóun ò lówó lọ́wọ́ lòun ó lọ́ndà mọ́nì ń tó sọ ńgbà tó dénú ṣùgbọ́n báyìí wọ́n tiẹ̀ ti sọ wọ́n ní lọ́jọ́ Monday ìkànnú àwọn tó jọ̀rẹ́ rẹ̀ tẹ́lẹ̀ tí wàá ń fi pa ní ìsìn tó ti di ọ̀tá rẹ̀ friend enemy lálẹ́ pé D1 òun ló sọ báyìí wípé ọjọ́ Monday yóò bẹ̀rẹ̀ trial rẹ̀ ó ń lọ sílé ẹjọ́ mo ní tẹ́lẹ̀ nǹkan bíbélì ẹ̀nà gba gbogbo aná lámọ̀ ó ní ìdí láti sọ fún wa ẹ jẹ́ wá gbọ́n lẹ́nu àwọn gúrùpù yìí táwọn náà ń kì fún VDM kọ̀ọ̀kan ìjèjì pé pẹ̀lú òótọ́ rẹ̀ tó ń sọ àti ẹ̀tọ́ ọmọnìyàn tó ń jà fún wá mọ̀ wá ṣe personally mọ̀jẹ̀ kan lù ọ́ àti wípé mọ̀mọ́ àtàkì àwọn èèyàn personally mọ́. You are fighting for the people. Fight constructively. VDM has cases upon cases on his head, over 40 of them, and you think you can flounce and walk up and down and nothing happens to you? What do you do? What does that register in the head of the average Nigerian? Is we are lawless and you can just misbehave, and as long as the people are rallying around you, you do whatever you like? No. And I would say a big no to this, because it doesn't make any sense that someone of his stature, I'm coming. Do you know that for VDM to even post with 4 point how many million people to say the Igbo people are being looked down on, that whole e-money stunt, he can create a state of anarchy because he has following. He's lucky he was not picked up by the DSS. So let's stop this sentiment, and if we want a better Nigeria, the law is the law. Okay, thank you. Thank you. If you can hate VDM for whatever reason, I don't follow him on social media, but you can hate him. But the truth is, whether you do he big pass you, be say he big pass you. You see, there are facts that must be stated clearly. They are talking about Ahmed Issa. You see, everybody has followership, right? I said, how was he arrested? People had made utterances in Nigeria that is 10 times worse than what VDM had said. There was a time a presidential candidate in Nigeria said he was going to make the country ungovernable, and that was not big enough. Now, it is also important that we understand the age at which VDM is. You see, you cannot know more than your generation. This is his generation. This is how he can react. And of all of this, have you looked at his merits and his demerits? Of course, we're not expecting everybody to like him. But on this particular issue, however the EFCC has gone to carry out their arrest is faulty. Because we have also had how agencies of government go around arresting people on the streets. Very unlawful, very unprofessional. And that's the point. We cannot continue to encourage it, because first, citizens are much more important. There is no law without a people. So the laws are for the people. Okay. And so we must consider that. And for me, it's important. Go north, go east, south, and west. The mode at which EFCC went about this particular issue is a no, no, and no. Thank you. Foremost, I think arresting VDM, like any other person, is not really a problem. Okay. But the reason behind him being arrested is why I think it's not really clear to everyone. Okay. But I need you all to understand that in every action, there's always a reaction. Okay. VDM has been doing well so far, the voice of the voiceless, and he has been helping a lot of people. But you know, in Nigeria, we already established the fact that there's freedom of speech. But freedom after speech is what we cannot guarantee ourselves. So now, I need you all to understand that criticism of the government is very, very good, and we like it. But constructive way of criticizing the government is very, very important, because we are Africans. Take it or leave it. If you can't believe that you are one, then you leave. But there's a way, rules and model at which things are being approached in this country. Say the truth in a very good way. You don't need to insult anybody and feel those people will sit down and encourage other people to come and be insulting them the same way. How do you say the truth in a very good way? So now, for instance, the government is bad, the economy is bad, yada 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 yada. Come out clean and tell Mr. President, these are the things that need to be done. You can't go as far as saying the people in your cabinet are useless, their head is dumb, yada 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 yada. Listen to me, my dear sister. So what I'm saying is, if one person dance, they give her money. If another person dance, now Kenny go collect. Okay, thank you. Thank you. Said now, my chairman. So, if this is a boy, and okay, let's say this is a guy and that's a girl,
You cannot call a girl a boy. It's not possible. If the government is useless, it's useless. Let's not sugarcoat it. If the government is not performing, they're not performing. That doesn't mean I like VDM. Okay? So let me just put it out there. I'm not a fan of VDM. Okay. Alright? However, what is right and what is wrong is wrong. Okay. You cannot arrest somebody and not charge them to court and keep detaining them. Detaining them over 24 hours without charging them to court is wrong. It's unlawful. And we have lawyers here. Please correct me if I'm wrong. Thank you. Right? As we are in Nigeria now, and we don't believe we are still in the military regime by this time. We need to wake up. Okay. Now, this is lack of accountability from the FCC part. You can't come and sugarcoat this thing. We already know this guy as a public figure, the voice of the voiceless, like we all see it. You carried this guy, it was alleged by different blogs that he was covered like a criminal, which we are not 100% sure of. Now, it's not allowing his people to see him. You do not issue a statement to the public, and you know that it's going to come up with agitation, and there will be riot and chaos in the society. And you have the country at heart, and you want us to be peaceful. In as much as we have a lot of problems going on in Nigeria, you want to add this one to be part of the problem. At this point, I just feel that they are trying to distract us from what is happening on the ground. Why is arresting BDM a problem? It is a problem. Are you familiar with the issue of Malcolm X? Let me tell you why it's not a problem, right? VDM's prosecution is as good as any other person who has been alleged for malfeasance of money or any crime. So why is it peculiar? In fact, the protest against VDM is the basic. Let me tell you why I'm arguing this. How will a woman being that claims that he sent papers and he did not reply you know his address, like they stated that they know his address. You waited for him to go to a bank to do transactions. He has been invited. Why didn't you arrest him? You actually, I'll be the first person to drag you. I remember I used to say VDM is your husband because you both match. The question Ghana asked, you didn't answer. How was Ahmed Yisa picked? He was arrested like a normal civilian. If anybody, let me tell you something. K was aware. There was a day I was here. Police were in my garage. They called me. I went there to answer. They could have tracked my phone, traced me here, blindfolded me, and take me. That's kidnap. If they've infringed, let me finish now. Let me finish. That's infringing on his fundamental human rights. They've done more than enough. The representative of the FCC was here. We asked a lot of questions. It was super diplomatic because we know these things. We see these things. A lot of blood carries these things. Yeah, we saw the video coverage of how he walked out of the bank. But what did he show us? How he was picked? No. They said it was in the entrance of the bank. Even the bank had to put a disclaimer. Yeah, the bank has lost a lot of customers. We know that. But let me tell you something. His phone was snatched from him. He could not do anything. Let me tell you something. You know the fundamental. If I arrest someone to the end, nobody comes for him within 24 hours. You let the person go. No. Or 24 hours, you let him go. Understand something. Social media no be caught. Right? And EFCC does not have any obligation to come and tell you and post on social media the court process of which they have used to, whether they have used to seek remand order against VDM or whether they have used to prosecute him, because it is contempt of court. Right? That's one. Two, do you know that pending an investigation against you for an offense, whether most especially that is not bailable, the prosecuting agency can seek what we call a remand order. Do you know what a remand order is? A remand order means that, you know what, and it's ex parte. It's ex parte. It's not, without the other person on notice. Well, what they do is, look, this person has a case against him. We are still investigating. Pending the conclusion of investigation and prosecuting him, let us hold him in detention so that he would not truncate the investigation. Now, the law talk is the rules of court. I'm not the one who has said that. Right? So, if the EFCC has that order, again, you and I cannot know because EFCC is not obliged to publish it on any social media because it's contempt of court. So, if the EFCC has gone that, they are holding him lawfully. Also, EFCC has come out to tell us that, look, this guy was invited severally. Right, and he refused to show up. So what's the next? You get an arrest warrant, and I believe they have that. Again, they cannot show you because it's a court process. Okay, thank you. Anyone else? I'm not assuming. Okay, thank you. As of now, VDM and his lawyer. It's not an assumption. I'm telling you. He was kidnapped. Thank you. That's first. Number two, as a people, the biggest problem we have in this country is the interpretation of our law. Our lawyers na problem for this country. If lawyer go kill us. It is only in Nigeria
that a lawyer know say you no get case, he go tell you say let's go. There is a case. You see, I feel pain when we are scared or afraid to call a spade a spade. What is a law? When you make law, laws are made for the people. And when a group of people sit down to make a law that is just beneficial to them, when it is a problem, the larger society has the right to question the law. Okay. And so please, I think just sit down. I think it's important. So please, I'm saying this because one day you are talking from the kidney. Even though your inner conscience, no, you see, are we saying that VDM is too big to be arrested? It is no. Just like any other person. Just like they did to Russia Socio, break into his house from the ceiling. We have all had issues where people had cases in the police where they write you know, some police, your IPO will even call you for phone. Say we won't see you when you feel come. You'll say, okay, I'll not get chance today, next week. Do you understand? No, even ordinary people, they do it. Okay. But now you are claiming that he has been invited on so many occasions and he did not show up. And then the best way for the law enforcement agencies to go and pick him is the way they acted. Okay. It's a very, very wrong way. Àwa gan fọwọ́ sí àsìgbà. Bẹ́ẹ̀ náà la gbé kùndùsì fún VDM. Ṣùgbọ́n táwa náà ń sọ ni ẹ̀rí wípé ó fẹ́ dàríyànjiyàn. Àwọn kan sọ lé, àwọn kan sọ tọ̀hún. Ṣùgbọ́n tèmi fẹ́ sọ ni wípé kí VDM náà kó mọ̀ sọ di personal vendetta. Kó imagine káwa náà mọ̀ ṣépè ń bí. Àbí káwọn láṣì èèyàn. Káwọn pè ọ́ ní ẹ̀gọ́. Dídìrín ó fọ́ fún gbé mu ẹ mọ̀ a máa fi rílì jùlẹ̀ inú máa ń bí èèyàn gbọ́dọ̀ gọ̀ náà jù ṣùgbọ́n ó ní bí èèyàn ṣe máa ṣe nítorí wípé àwọn tó wà Nàìjíríà tó wà ní òfin wọ́n máa bá ṣe manipulate òfin ní òní kéèyàn mọ́ sóòótọ́ àbí nítorí àwíjàre kí tó tán lẹ́nu ṣùgbọ́n ìwọ náà mọ́ place wọn lọ mọ́ làwọn language tán fi wá mú ọ tán fi dì ọ mú tán fi gbàbò mí mú ọ nǹkan bẹ́ẹ̀ ṣe fún VDM nìyẹn èmi ò rò párọ̀ owó náà fẹ́ fi mú VDM kò tiẹ̀ lọ́dọ̀ tèmi mo lè jí lójú oorun kí n sọ pé VDM ò lè jí owó lówó ṣùgbọ́n ẹ wo orú tí mọ̀mọ́ rẹ̀ ṣe yẹn bá a ṣe gbé tó bá jẹ́ òótọ́ ni tó rà sí fẹ́ confirm ẹ̀. Good news there for the supporters of VDM. They call the Rattels, just so you know. Did you know that? Yeah. I learned this yesterday. You learned it yesterday. They call the Rattels. Yeah. Well, it's good that, the EFCC has listened and, they have released him and we'll follow up on the story. And, yesterday we were having that conversation about how, horrible it is for the EFCC to have detained him without releasing a statement. They released him at this moment. Your comment. I think one of the major things that sticks out to me is sort of the culture of catch and release that we've developed. Mm-hmm. And so because of that, I'll say I think it's very important for us to be able to see this case reach its logical end. Absolutely. Because whether it be VDM or any other personality, there are so many cases sort of lingering in the EFCC where we see that people are arrested, they are detained and so forth, they are questioned, and then we never hear about it again or it resurfaces much later. So the catch and release, for me, I would urge the EFCC, please continue to carry us along in these cases and in your investigations so that it doesn't seem as though you catch people and then, okay, once they're released, their docket just stays in a corner somewhere. Then the other thing is that, so he's released on, his lawyer says there's no conditions to his bail. However, his car and his phone are still with the EFCC. And they also made special mention to Femi Falana-San and said despite all that has happened between them in the past, he's said to have also made some appeals to EFCC as well. So I think that was very magnanimous of him. And last but not least, Deji Adeyanju made a comment because, there was conversation around the fact that this felt like a red herring. It felt like a distraction to just take Nigerian youth's attention away from the issues that matter and keep them busy with something. Well, the lawyer has come out to say that, well, that's not the case. Anyway, he's out now, so those who want to save Nigeria should go on and do so. But I think you can't blame people for also having these sentiments because sometimes we've seen all sorts over the past few years. But, happy he's home. If I wanted to make a comment. You see, the truth has to be said. I think we need to drum it into some people's heads. This matter is not about VDM. No, it really hasn't been. It's about the high-handedness in Nigeria that all of us can be a victim to one day. My boss that I cherish so much, Prince Oduka Obaegbana,
we always tell the story of Frank Omenka. Yeah. When Omenka was riding road shoulder everywhere, he had the power then. Was jailing a lot of media people. But when Omenka needed help, that same system that supported Omenka to commit atrocity, that system came for Omenka. All right. Pretty much reminds me of Father Nemola. First they came, you know, for some people I didn't speak up for them. When it was time to speak, when they came for me, nobody was left to speak up. And that's why I salute Femi Falana. Yeah. He did what a lot of people cannot do. Speak up. All right. Just say it the way it is. Until date, we are still waiting on the EFCC to please bring out those charges because we want accountability across board. Yes. A lot of people claim he said there's corruption in the EFCC. Yesterday I posted a picture. As at the days of Magu said that there are bad eggs in the EFCC. Yeah. They've always made allegations of bad eggs here and there. What we are saying is EFCC, please detail whatever you have on him, what the petitioners wrote. Let us juxtapose what is available. What we are just saying is whatever the petitioners wrote, they didn't warrant you to come and gestaporically take somebody away that way. Because what will happen is that one of the sudden, they will just come and pick somebody. Maybe we will be live on the show. They will just come pick somebody. No. You're saying, well, Rufai, like you said, you're saying God forbid. Like you said, God forbid. Like you said, who will have thought that in a democracy this will be happening? Well, don't say God forbid. Speak against evil. Fight it. It's been going on. Fight it. Well, like you said even yesterday, that the current EFCC chairman did say that there are bad eggs within the EFCC as well. But you know, like you said, they seized VDM's phone. We are waiting for content. We are waiting to hear what really happened. What happened to him in the EFCC. Ó náà lẹ ti rí yẹn, o gbọ́dọ̀ lólùbáwí gìràgìrà gìrìgìrì nǹkan bó ṣe ń ju ọlọ́wọ́ náà ló ṣe fẹ́ sáré sọ ọ̀rọ̀ òwúyẹ́ ó bá tiẹ̀ sáré ṣe nǹkan míì mọ́ sáré sọ̀rọ̀ Bíbélì ní lọ́ra láti fèsì yára láti gbọ́ràn ló sọ fún ọ ibi tó ní kó o sì yára nù yára láti gbọ́ràn ṣùgbọ́n lọ́ra láti fèsì mọ́ wò mẹ́yẹ̀ kan fọ̀rọ̀ ẹnu rẹ̀ mọ́ mo lólùbáwí ń bí o yóò dáa fún ẹ̀yin gbogbo ìyá gbogbo yín pátápátá gbogbo ẹ̀yin mọ̀mọ́ mi bàbá mi nínú kọ́mẹ̀ntì náà mo máa ń rí bí ẹ ṣe máa sọ fún mi pé báyìí àìmọye kọ́mẹ̀ntì ni mo ń tọ́ka sí wípé Ọ̀gbẹ́ni Bobby tó o sì lérò tó o sì mo kàn dúpẹ́ lọ́nà tẹ́ fi ń bá mi wí iyó gbọ́dọ̀ mọ́ lùlùbáwí mo sì báyìí o n tó sọ lánàá yẹn n tó ṣe o ìmí gan mi ò ní mọ̀ pé mo ṣe mistake kan náà máa pàkíyèsí màá sì padà wá lọ́jọ́ kejì a ṣe mistake ń bí o a ṣe kinní kan o n tá a sọ fọ́nrán yẹn ó ti jáde tipẹ́ o a rò pé wọ́n sẹ̀ yẹn wọ́n ní olùbáwí o táni wàá mọ̀rọ̀ sọ làwùlàwùlà ó sábẹ̀ sọ wípé ìwọ nìkan náà ló mọ̀rọ̀ sọ ìwọ ní takunláyà bọ́lọ̀ ń bá ń sọ mọ́ fi gi mọ́ fokun ọ̀gẹ̀dẹ̀ mọ́ fi gbọ̀n pẹ́ a fẹ́ràn Very Dark Man o a sì fẹ́ràn òótọ́ rẹ̀ òsìkà ni ó sọ wípé òun ò fẹ́ràn Very Dark Man ṣùgbọ́n báyé bá ń yẹ ọkọ̀ mọ́ ṣọ́ra ayọ̀lá kéré fi iṣẹ́ imagine Bobby yìí náà Bobby àtàyà yín kí gbogbo èèyàn sáàmù ní gọ́ọ̀m tílẹ̀ ó fi yọ̀ ilẹ̀ ò ní yọ̀ wá kò ní mọ̀ gbogbo ayé bá ń kọrin gọ́ọ̀m fún ọ ìwọ náà mọ́ wẹ́ ìwò ní ẹ̀dúró ń gọ́ọ̀m báyìí ń tà ń ṣe ìsódà wọ́n mọ́ bí àwọn èèyàn mi lórí lájò ẹ wà ẹ tí ẹ bá ń wí gbogbo yín kàn yín Bobby lọ́tún lọ́sì sí lè yìí dá tó ráhùn náà lè ti wà carried away à ń gbádùn ara wa lóòótọ́ Ọlọ́run fìfẹ́ síbí ṣùgbọ́n ẹ jọ ẹ má bá ń yẹ̀ wò ṣùgbọ́n ìfẹ́ ní kẹ́ wá fún mọ́ pàkíyèsí mi sí o náà mọ́ ẹbínú yọ̀dà fún àwọn ọ̀rá nínú ìròyìn mi ẹ jáde ọ̀dọ̀ bàbá mi Ṣóbọ̀wálé lórí ọ̀rọ̀ ti NYSC ẹ gbọ́ kí ni ìwúlò NYSC gan àwọn èèyàn ti ní kán kanlẹ̀ àwọn èèyàn ti ní kán wọ́n bá lè rìfọ́ọ̀mù ẹ̀ kí ni rìfọ́ọ̀mù tán ń ṣe àmọ́yé àwọn èèyàn ló ti kú àìmọye àwọn èèyàn ló ti forí kó jápìn àìmọye ajínigbé wọ́n gbé kọ́pà àìmọye pé kí ni ìtumọ̀ ẹ̀ náà bàbá mi tó sojú wọn nígbà kan kọ́kọ́ bẹ̀rẹ̀ yìí tán sì sọ kúlẹ̀kúlẹ̀ ìdí tán ṣe dálẹ̀ pé wọ́n fẹ́ fi jẹ́ kán ìṣọ̀kan àti ìrẹ́pọ̀ wà láàrin gbogbo ẹ̀yà lẹ́yìn tí ogun 1960 ogun abẹ́lé ṣẹlẹ̀ ni ṣùgbọ́n ní ìsìn bí ìbáṣowó tó wà ń bẹ àti pé wọ́n pa ń dandan kò sẹ́ni tó fẹ́ kọ́mọ rẹ̀ lọ ọmọ mi tó jáde yunifásitì gan wọn fẹ́ ṣe pé tẹ́lẹ̀ ló ní value pé kò ní value lójú àwọn èèyàn mọ́ nísìn ṣùgbọ́n mò ń gbọ́ tán náà fẹ́ fi sí ọwọ́ sí i wọ́n fẹ́ fi oríṣiríṣi ẹ jẹ́ àgbọ́ kúlẹ̀kúlẹ̀ lẹ́nu bàbá mi Ṣóbọ̀wálé wọ́n gbé adébẹ̀ gan ẹ trust me àtúntò mi tèmi náà bá lè ṣe sí láàrin wọn ó ṣe. First we have to think of the relevance of the scheme
to the Nigerian political system as it is now. It is over 50 years old. I was in the second set. Personally, I like it because I benefited from it. Although, since I did national service over 50 years, I've not been to the place where I served. Wow. You get me? So it was an opportunity, like an opportunity of a lifetime, right? But it changed my attitude towards Nigeria. I saw Nigeria in a bigger light than just being a Yoruba, being a Lagos boy, and all that. So it's a scheme worth sustaining. Once you can secure, like they noted there, secure the lives of those serving. Because you know there is insecurity in many parts of the country now. So they must take cognizance of the level of insecurity before posting people. Don't post people to where they fall into the hands of terrorists. Yes, then you see at the serving level, there is need to change the attitude of the fresh Nigerians now. Like you, fresh Nigerians. See, the attitude of those people is quite different from the attitude at my time. I served post-Civil War. So reconciliation, reconstruction, those principles are at the back of our mind while I served. But this time around, the attitude of the youth, I know what I'm saying, is anti-government. They hate government. They hate governance. They hate any form of discipline because they are focused on human rights. Human rights at the expense of security, not minding whose ox is God. And it's a fallout from what is happening in the United States. Unfortunately, in the United States, the human rights parameters are being dismantled by the new president. You get me? This is diversity, equity, and inclusion, and teaching. See, I had a column in The Nation when this thing started. When they started this critical race theory and teaching people in schools that the blacks built the nation and that the white people, the white young boys, should feel guilty that their forefathers maltreated blacks. They were treated. I said then, two wrongs do not make a right, which was what has led to the fury against that theory and Trump being elected now. So, you see, in our own situation, if a youth is going for national service, he wants guarantee of employment, he wants guarantee of being trained for one thing or the other, he wants guarantee of being welcome in the society he's in. So, the orientation must be first and foremost to instill patriotism, either at university level or at the serving level, instill patriotism, instill love of the government, try to discard hatred of the government inherent. Even there, you know, some questions, you know that they are guided against the state. You get me? It is no nation can pull along in terms of governance, in terms of creating a peaceful environment for its people to thrive. So that orientation is crucial. Our youths are hungry, unhappy, anti-government, they distrust government. And then there is the issue of misinformation and disinformation, especially on social media. Anything you see on social media, they think it is God's own truth. I don't blame them. When we started learning, anything we read in the newspapers, we think it was God's own truth. Because if it was not true, they won't publish it. That orientation matters a lot. Civil engagement and education, to know the values of the society, to know what government is about, to know that government is not set up to make life difficult for people. That's the attitude of our youth nowadays. And you can see even the youth corpus, if they talk about government, we think they're talking about a government of that is occupying Nigerian territory, not the government which they put in power. So that orientation is crucial. And I wish the minister well, but he should cooperate with he brought in the Minister of Education, which is okay. The National Orientation Agency too. They should pull out a program. Although unfortunately they have not told us, those in the committee. You get me? I felt they should have told us, or the ministry is involved in carving out this thing, because that will give us an idea of the mileage they will have, given the experience. Years old now. Yeah. When we started second year, we did it with suspicion. But somehow, people have seen people who are coming and out. And some people look forward to it. Some people go to great length, especially children of wealthy people, not to be posted outside their state. That's another issue. That's part of it. But if this government now, they are not thinking of scrapping it. Although, if I have my way, I will say because of insecurity, they should suspend it. Because of insecurity, they should suspend it. And the fact that, you see, there are some issues that I saw when I was serving. Maybe I will narrate some of them. You see, in some states, they know that they need your discipline if you serve there. But they will not take you no matter how well you serve. They are waiting for the indigent to come. Do you get me now?
that is part of our multi-ethnicity and the fact that you have a diversified country. Ohun tí bàbá yìí sọ náà ni wípé àwọn ọ̀dọ́ wọn kórìíra àwọn olórí, kì í sì ṣe fọ́ọ̀tì àwọn ọ̀dọ́, àwọn olórí gangan ló sún wọn dé ìkórìtà ìkórìíra. Ọ̀pọ̀lọpọ̀ wọn tí ẹ fẹ́ gbọ́n tí ń jẹ́ governance nígbò jẹ́ gbogbo ohun tó yẹ kẹ́ ẹ ṣe fún wọn kí ọ̀dọ́ fi mọ̀ pé ọ̀dọ́ lóhun bẹ́ẹ̀ bá dé ìlú èbó àwọn ọ̀dọ́ ọbẹ̀ àwọn yẹn wọ́n ń live ni wọ́n survive. Nítorí ẹ̀ kì í ṣe pé bóyá àwọn ọ̀dọ́ náà fẹ́ mọ̀ọ́mọ̀ ní kórìíra àmọ́ fẹ́ rin àwọn olórí fín, ṣùgbọ́n àwọn olórí ni ò fira wọn sípò ọ̀wọ̀, wọ́n sì ṣẹ̀tọ́ fáwọn ọ̀dọ́. Bẹ́ẹ̀ bá ti ń fìyà jẹ àwọn èèyàn, sí àwọn ọ̀dọ́ ló yẹ kẹ́ ẹ fìyà jẹ, àwọn tó jẹ́ ọjọ́ ọ̀la yín, àwọn ni leaders of tomorrow. Àwọn olórí gan wọn tútọ̀ àwọn ọ̀dọ́ gẹ́gẹ́ bí ẹni pé wọ́n fẹ́ kàn di olórí lọ́la. Ká ní pápá ìpẹ́jẹ́ kò ń bẹ jẹ́ adọ́dọ̀ Minister of Defence o níbi tó ti gbóhùn sáfẹ́fẹ́ wípé sẹ́nitọ̀ tó sọ̀rọ̀ lánàá wípé àwọn nǹkan ìjàtàn kó lé àwọn ọmọ iléeṣẹ́ ológun lọ́wọ́ pé wọ́n tó gbéná wojú àwọn agbésùnmọ̀mí àwọn Boko Haram pé irọ́ ni, tọ́jú àwọn èèyàn lóòótọ́ ó lè slow ṣùgbọ́n slow and steady làwọn fi ń ṣe àwọn lè pa Boko Haram ọ̀run lọ́jọ́ kan. Kí lẹ wá ń wò? Ẹ bá ń sásílẹ̀ agbẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ agbọ́rọ̀ lẹ́nu wọn. More could have happened, but for the support, for the help, and the dedication of our armed men. If you know what is happening in Niger, Mali, Burkina Faso today, even in Chad, even 3 days ago, the whole, I think, this thing, camp just across the border in Cameroon was attacked by these people, and a lot of weapons taken, including an MRAP. So the situation around us, it is Google, find out how many military barracks and personnel were in Niger, Mali, and Burkina Faso in the last 2 weeks alone, and in Chad. You will now understand what I'm talking about. What we saw up to today are normal small drones, civilian drones. They just tie bomb to it, improvise bomb and just drop. Sẹ́yìn náà ti gbọ́n tó sọ o pé ẹ má fi gbogbo ara dá honourable tó sọ̀rọ̀ lánàá lóhùn wípé wọ́n ti ń lo drone tí wọ́n fi ń bọ́ǹbù, wípé wọ́n fi ń ju àdó olóró, wípé wọ́n kàn ń lo ọgbọ́n orí wọn ni, kò síbi tán ti fẹ́ rí kó wọlé àwọn ò mú wọn, wípé wọ́n kàn wá bọ́ǹbù wọ́n so mọ́ ara drone lókè ọkọ̀ bàálù kékeré tán wọ́n fi ṣe surveillance. Ó ní tán ṣe nìyẹn, ó ní ká má dán lóhùn. Mo ní àwọn ará bí ò mọ̀ nǹkan kan. Ó dá àwọn ibi láàfin àdàgbẹ́ ètò rọ̀ sí lónìí oníyanṣẹ́ ọlọ́bẹ̀sẹ̀ àtàfẹ́jẹ́ náà kọ́ ìbínú sáà gbéra wa débẹ̀ èèyàn kan kò lè gbé èèyàn kan débẹ̀. Bẹ́ẹ̀ náà ní ibà gbé débẹ̀ láyìn náà ibi náà ní ibà kanjọ́ abẹ́ǹkò ibà sanáwọlé ibà tí gómìnà ti ń gúyù rìn gínigíni tí gómìnà ti ń gúyù ti ń bá rìn gínigíni. Ẹ̀yin náà wá lọ́nu comment section ẹ̀rì mọ́ rìn mí gínigíni pẹ̀lú àwọn comment section yín ó rè gbára alẹ́ dè yìí. Bẹ́ẹ̀ náà ni ẹ̀mọ́jú àbẹ̀ bá pín kó kálé kó kakó ibà fayọ̀ pọ̀ tiẹ̀ gbogbo ọ̀rọ̀ tá a wá sọ lónìí àwa ò kábùkù èèyàn kankan ó a sì táyà rẹ̀ báyàn kankan. Ìròyìn làwa kà yọ yẹ kò ní yẹ ẹ lẹ́ o wá sí ìtumọ̀ rẹ̀ bá pín tó bá dénú yín mo sì mọ̀ pé yóò dénú yín. Love you and bye for now.